Moshe danza kibe. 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 Oh jubelo. Yes, oh jubelo. Anita oh jubelo. Yes, oh jubelo. Lori aye ina inu apata teni keni olepa baba mi o wo bebere bija asoro fi ja lo asoro bi lejo boni ja ba to wa lo sese bere ti o mo ra ti gije ru ogun o mi le ori oke ti ri pe won eye eye ala ni afale amo ni adale ni awo ni oba mi ala ni ida ogun ni iroya wa wo ba le se lewi Awọn kan bi ni lọwọ mi pe ta ni na emi da won lohun pe mo mo eni to je ina eni ni ma pa ta teni ke ni o le pa abi to lo se yin para lo mu wa Olorun baba lo na Olorun ma je mi pe o ya to bi owo yen meje ji soke wi pe Olorun o wa ye e soro ko fun ore e pari wo se oba ogo Olorun o wa ye ko podo kon lekun ewe mi mimo mo fe wole ori lo ma ni olorun be ni ti eye ti o fi gba mu agada godo emi gogo eniyan onile ori oke ti ri pe fun eye keye iwo lo dani lalejo wa to nile ma je baba baba o bo ti sisi agbara yen ko ye mi okun re ni waju ti so ko ti to osari leyin ti so ko ti to iroya wa wo ba le se lewi iroya wa wo ba le wi le se iran farao le gba pe re okeri o sa joda le ri o so seyen olorun ma je mi pe tubi awo yen soke tubi awo yen soke olorun to tobi iran mo sai da ka olorun ba ba ga esa la soke olorun to àwọn òkèrè wọn fò bí iwájú ẹni tí ó ṣẹ́ ọkún sí méjì tó fi kẹ̀kẹ́ wù jóná. Ní fún tí ó fẹ́ ní fún tí ó fẹ́ tó ṣe.
ọmọ tó fọ lára rà. Fí ìgbàgbọ́ gbọ́n tí olórí ń bẹ́ ṣe sí àná. Ẹ̀kọ́ yìí sí rẹ̀ ni mo sì rí ojú rẹ̀ ṣáná wàìwàì. Ọba ogo, ìwọ náà ni ọba ogo, èmi jàrí o ṣáná wàìwàì. Ọba ogo ni ẹni tí ó mú omi jáde láti inú àpáta wá. Ó ní ẹwú àrìrì ẹ̀yìn òkè níwájú ọlọ́run ẹsẹ̀ káyà. Ọlọ́run àwọn bábá mi kìkì dá òkú ni. Ẹni tó wo òṣùṣùṣù tí gbogbo Nàìjíríà ò bá. Owó òṣùṣù gbogbo Áfíríkà ò bá. Tí ò bá sí ìwọ ta ni wòlíì. Ìwọ ló ń dún gangan. Ìwọ ní ìdí tó wà nínú àwọn wòlíì tí a fẹ́ sọ̀rọ̀. Ìwọ náà ni àṣírí ìjìnlẹ̀. O fàṣírí ọ̀rọ̀ pamọ́. O fi ọ̀rún ṣe ayé. O fi ọ̀rún ṣe ìtìsẹ̀. O tóbi kọjá ayé. O tóbi kọjá ọ̀run. Tó bá wọ̀ wá sọ̀rọ̀ nínú iná. Tó bá wọ̀ wá sọ̀rọ̀ nínú ara. Tó bá wọ̀ wá sọ̀rọ̀ wá dákẹ́ jẹjẹjẹjẹ. Olóhùn aburiri bí àròdá òjò. Olóhùn aburiri bí àròdá òjò. Olóhùn aburiri bí àròdá òjò. Yẹmi ọ̀dá aláwọ̀ ń sọ̀rọ̀ nípa ọba ògo. Ọba ògo. Ọba ògo. Obìnrin á mú àtàjáde. Obìnrin á mú àtàjáde. Ọmọ àparapọ̀ á di ọmọ. Omi á di egun. Egun àparadà á di egun. Ẹ wá wò ó ta ló mọ̀ bó ṣe ń ṣe. Ta ló mọ̀ bó ṣe ń ṣe. Èròyà wá wò ó. Èròyà wá wò ó. Ó fi iyọ̀ sínú òkun. Ó fàṣírí ìjìnlẹ̀ pamọ́. Ọlọ́run ọba ògo. Ọlọ́run ọba ògo. Ọlọ́run ọba ògo. Ẹ gbé orí yín sókè. Ẹ̀yin ẹnu ọ̀nà. Kí a pè yín sókè. Ẹ̀yin ilẹ̀kùn ayérayé. Kí ọba ògo kí ó wọ inú bíbá ẹ wá. Ta ni ọba ògo? Olúwa àwọn ọmọ ògo. Òun ni ọ̀nà ọba ògo. Ta ni yóò gorí òkè Olúwa lọ? Tàbí ta ni yóò dé mímọ́ rẹ̀? Ẹni tí ó ní ọwọ́ mímọ́ á ti àyà fúnfun. Ẹni tí kò fi ọkàn rẹ̀ sókè sí asán. Tí kò sí fúnra ìtàn. Òun ni yóò rí ibùkún gbà lọ́wọ́ Olúwa àti òdodo lọ́wọ́ Ọlọ́run ìgbàlá rẹ̀. Èyí ni ra wọn sí ṣe àpẹẹrẹ rẹ̀. Ọlọ́run já kọ́pù. Ẹ gbé orí yín sókè. Ẹ̀yin ẹnu ọ̀nà. Kí a fẹ́ yín sókè. Kí ọba ògo kí ó wọnú gangan ìwá. Ta ni ọba ògo? Ta ni ọba ògo? Ẹ̀rù rẹ̀ tó bà o. Ọlọ́run yìí ń lámì. Ẹ̀rù rẹ̀ tó bà o. Ọba tó forí ṣe ní ọgbọ́n. Ẹ̀rù rẹ̀ tó bà o. Ó pèrún jáde nínú agbárí ènìyàn. Mo ti ṣàṣírí àrùn èmọ̀ yé mi o. Èmọ̀ yé mi o. Ó ní Lásàrù jáde wá. Ọba ògo kan náà ni Lásàrù ó jáde wá lẹ́sẹ̀kẹsẹ̀. Àṣẹ kan ló gbé Lásàrù jáde. Lásàrù dìde, ó dìde, ó gbàgbára. Ọlọ́run tó tóbi ó yárìn síwájú díẹ̀. Ọlọ́run bá ẹjọ́ máa lọ báàbá. Sórí Jésù sọ, ó ní ìyá Jésù ní ohun tí ó bá ní kí ẹ ṣe kí ẹ ṣe. Àwọn èèyàn ti kọrin bí mọ́mì. So I may not sing more than a song, but I'm fulfilled at that year. Ó yárìn síwájú díẹ̀. Ọlọ́run tó mẹ́tọ́ bí ọ. Ayé ọgbà ọ onígi ìjà yẹn dá àkọsọ mo fẹ́ rí. Ẹ bájẹ́ ìyá ọlọ́run ní àárọ̀ yìí níbi tí ẹ wà lọ́jọ́ kékeré àfọ́ tó fọ́. Ẹ bájẹ́ ọlọ́run yìí ga tó ń tó ń ṣe lọ́wọ́ ó ní àríwá. Big Daddy ẹjọ́ súnmọ́bẹ̀. Kẹ́rì yẹn máa ń kọ́wọ́ sí títí tí kò ní gbogbo Nàìjíríà ọgbà ń. Àti Honda CF348 ẹjọ́. Ó bájẹ́ ìyá ọlọ́run yàtọ̀ kẹ́. Ọwọ́ tó Olúwa la gbé ga ọwọ́ tó Olúwa ṣiṣẹ́ agbára. Màmá kéde yan kan kówó títí bàmí aṣọ ni bárẹ́. Kò ní gbogbo ló ṣètì ògbà wọn. Ẹ wò bí gbogbo fúta ti tóbi tó. Bàbá ti ṣàánú mi o. Ọlọ́run tó sọ̀rọ̀ ayẹ̀ bí kékeré tó pinnu àwọn ènìyàn mímọ́. Bàbá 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 o. Oní máa sọ̀rọ̀, oní máa dun, oní kò sóhun táyé lè ṣe. Èmi ní ti gémi ni. Àwọn tó wù ọ́ wọn ò jubú. Àwọn tó tẹ̀lé ọ. Ta ni mo dákú níwájú àkúnyányán? Ó yá fọwọ́ tún ẹ sókè ọwọ́ tún Olúwa lágbéga. Mo ráwọ angẹ́lì Ọlọ́run ní bíbá yìí. Ẹnọwọ́ tún yẹn sókè. Orin ẹyọ kan tí mo máa ṣe ni. Ayé ìgbà ọ̀hún. Bàbá mi ooo, ẹjì ní àgbé mi sókè. Edumare, olódùwọ̀ màrìrì. Bàbá mi olúwa lọ ẹ̀kọ́. Kí ló dé tán fi pè lédèdù márì? Òun olódùwọ̀ márì. Àṣírí ìjìnlẹ̀ tó bẹ nínú àwọn ọ̀run. Ọ̀bà tó tẹ sọmọ bí ẹni ta sọ. Pé ọwọ́ tún yẹn sókè. Ọwọ́ tó lànà lágíjú. Ó sì rí ìkọ̀yìn sí rẹ̀ ojú rẹ̀ ṣáná wàìwàìwàìwàìwàìwàì. Ẹrù jẹjẹ, ọba tó sọ menopause di menostars. Ta ló gbàgbọ́ pátá lè bímọ ní 90 years? Ọlọ́run ọba ni. Ọlọ́run bá bá oyá ẹ̀ pariwo. Ọlọ́run gbogbo ènìyàn.
sọ̀rọ̀ jù yẹn. Ẹ jẹ́ kí ọwọ́ yẹn wà lókè. Gbogbo èèyàn tó wà lúpọ̀ gan ìkíyàn pé ẹsẹ̀ mẹ́rin síwájú pé ẹsẹ̀ mẹ́rin síwájú àṣẹ tó wà nínú àṣẹ ọlọ́run má jẹ́ wọn ìpè ọba tó mú mi jáde láti inú àpáta. Ọba ògo, ọba ògo, ọba ògo, ọba ògo, kí ló lè ṣe, kí ló lè ṣe, talẹ̀ òdù lọ, kí ló lè ṣe, ọlọ́run tó fi ẹja àti àkàrà pọ̀ ìpẹ́pẹ̀rú ènìyàn. Èlíjà wà nínú igbó, àwọn ẹyẹ wọn ń gbóúnjẹ fún. Mo wá jòkó pé ta lẹni tó ṣe é, ṣe Dangote ni, ta ló pèsè oúnjẹ yẹn. Àbẹ òmò àwọn angẹ́lì ni ọba tó wọ ọṣọ ògo. Ọlọ́run bàbá dídé, kí ló lè ṣe, ẹni táyé ẹ ti dàrú. Tó o bá wọlé ìyá gbàgbé ìrìn àjò, ènìyàn gbàgbé ìyàwó fún ọdún láàrin ìṣẹ́jú kan. Bàbá talẹ̀ ojú lọ, ó sọra rẹ̀ di kékeré, a máa fòpò ìdààmú ọlọ́gbọ́n. Gbé ọwọ́ yẹn sókè, ọlọ́run tó tóbi. Ọlọ́run bàbàbà, ọlọ́run bàbàbà. Ayé ò bá ẹ sọ̀rọ̀, ẹ jẹ́ kí n bọ̀. Ó fọrọ́ ṣe. Mo gbọ́ wọn bá mi bí a ti ń kọrin lọ, ohun olúwa tó ń lànà láńgí jù. Ohun olúwa tó fi kó dídí hàn, ohun olúwa tó pọ̀ lórí ìsàn omi. Ó ní èmi ni, èmi ni, èmi ni, èmi ni, má ṣe bẹ̀rù ló jẹ́ wípé ẹ̀yìn ni bàbá. Tuntun bàbá. Ẹyin ni ẹyin ni o. Àǹfààní lẹ́yìn yẹn. Tẹ́bù tẹ́bù. Láti yìí. Mo ṣàmọ̀ pé ò ní dójú tì mí, ọlọ́run Yẹmi Adéọlá. Ẹyin ni bàbá, Elédùnmọ́re bàbá. Ọlọ́run ọba ògo, bóyá bọ́wọ́ yẹn máa yí mele yìí. Ẹ̀rù jẹ̀jẹ̀ tí mi mú kìjikìji, alágbára gíga o. Ẹyin ni bàbá o bàbá. Oh.
Oya soro into the presence of Jesus. Hey, I'm going on. Oya we make the over here. Ore meji loku obo sin lo ni ya. Oya the over here. Ṣọdún fún èmi àti ẹ̀yin ẹ jẹ́ ká kí a kú iṣẹ́ o bàbá ó kú iṣẹ́ orin kẹta lẹ́lẹ́yìí Jésù lẹ́yìn eléyìí á wọ inú àdúrà kú iṣẹ́ o Ọlọ́run àwọn apọ́stẹ́lì Ọlọ́run àgbàlagbà ọba dé ni máa gbàgbé ọba dé ni máa gbàgbé ẹni.
mi ni oluwa aleluya eni baba re jesu ko ba Baba, I see God's eternal.
ọmọ wa kó dára káyàwó ọmọ wa kó sọ̀rọ̀ ògo jáde. Ó yá fọwọ́ ẹ̀ sẹ́yìn kan ti kù síwájú. Ikù tó fi kí àwọn ọmọ yẹn. Ó yá bẹ̀ sí máa fi kù yẹn ṣe báyìí. Ọ̀hún mi o, ọ̀hún mi o, táwọn ọmọ mi ṣoríire. Ẹ kò wù ọ́ Ọlọ́run mi, táwọn ọmọ mi ṣoríire o. Ọlọ́run olú àlọ́, ọ̀hún mi o, ọ̀hún mi o, káwọn ọmọ mi ṣoríire o. Ẹ kò wù ọ́ Ọlọ́run mi, káwọn ọmọ mi ṣoríire o. Àwọn ìyá kan dúró sínú iṣẹ́ àmọ́ yẹn, wọ́n wò wípé kí ló ń ṣe níbí. Ọlọ́run olú àlọ́. Ìwọ́ tó ń gbẹ́ látọ̀rí àtàn láti gbogbo pẹ̀lú ọmọ aládé. Nínú àwọn tí ó pàṣẹ orílẹ̀-èdè jẹ́ káwọn ọmọ wa kó wá nínú wọn. Mọ́mì, ṣó o lè ṣe báyìí? Bí owó lé oúnjẹ tí àwọn ọmọ yẹn kọ́kọ́ jẹ, ó yẹ máa jó bí abíyamọ gidi. Máa jó bí abíyamọ tó tọ́kọ́ mọ tó ń ṣe. Ọ̀hún mi o, ọ̀hún mi o, káwọn ọmọ mi ṣoríire o. Ẹ kò wù ọ́ Ọlọ́run mi, káwọn ọmọ mi ṣoríire o. Ó yá gbé ọwọ́ ẹ méjèèjì lé itan ẹ. Itan tó gbé àwọn ọmọ yẹn sí tó, tó gbé wọn síwẹ̀. Olórí ayé. Ṣètò wà lára wa bí abiyamọ kó ṣiṣẹ́ rere lórí àwọn ọmọ wa. Ọ̀hún mi o, màmá ò gbé ọwọ́ ẹ̀ lé ìtàn yẹn. Ó yá máa jó bó ṣe gbé ọwọ́ méjèèjì yẹn lé. Ó yá máa jó, ó lè fi jó àjọ yípo. Ẹ̀mí àwọn wòlíì. Ọ̀hún mi o, ọ̀hún mi o, káwọn ọmọ mi ṣoríire o. Ẹ kò wù ọ́ Ọlọ́run mi, káwọn ọmọ mi ṣoríire o. Ọyá owó yẹn méjèèjì lókè. Fún gbogbo àlàyé tó gbé owó sókè mọ wí. Ní orúkọ Olúwa Ọlọ́run Ísíráélì, Ọlọ́run tó pa sáàmù ọlọ́tọ̀rọ̀ níṣẹ́. Àgbẹ̀ látọ̀rí àtàn láti jọ̀kọ́ pẹ̀lú ọmọ ọlọ́dẹ. Gbogbo ẹ̀yìn owó tí mo ń wò lókè yìí. Ní fìsìnkú ọmọ ní orúkọ Jésù. Ṣé owó lè máa gbé ara sókè níwọ̀nba? Kì í ṣe pé kó pọ̀ jù. Ṣé a máa gbé ara yẹn kúrò ńlẹ̀? Tó bá wu ènìyàn tí ò bá wu Ọlọ́run kò lè ṣeé ṣe. Ọ̀hún mi o, ọ̀hún mi o, káwọn ọmọ mi ṣoríire o. Ẹ kò wù ọ́ Ọlọ́run mi, káwọn ọmọ mi ṣoríire o. Lórí àwọn ọmọ tí o fi fún wa. Bíbélì wípé ọmọ ni Olúwa ọmọ inú sì ní eré rẹ̀. Ó ní bí ọfà ti rí ní ọwọ́ alágbára bẹ́ẹ̀ ni ọmọ ìwé. Ọ̀hún mi o, mọ́mí ẹ̀jẹ̀ rọ wọ̀nyí lókè. Tó bá ń sọ̀rọ̀ pa bíyá máa tọkùnrin àtọkùnrin ní.
jù lókè. Ọ̀run mi o, ọ̀run mi o. Ìkan nínú orin mi sọ wípé kò ní ṣe pẹ̀lú ipò tí mo wà kí àánú tó wà mí rí. Inú igbó ni David wà tàbí pé wà léwájọba. Mú mi jáde nínú aginjù ayé kò dòròrò ọba lẹ́mi lórí. Kí n jáde láàrin ènìyàn lásán kémi náà wà léwájọba. Ọ̀run mi o, jẹ́ káwọn ọmọ mi wà léwájọba. Èmi ò mọ tí yàn. Ọ̀run mi o, káwọn ọmọ mi sórí ire ò sọ̀rọ̀ sókè. Jẹ́ kó wù ọ́. Pẹ̀ wá sókè sí Ọlọ́run wípé Olúwa ó ṣe mo dúpẹ́ nítorí wípé ó ṣàánú fún mi ní àárọ̀ yìí. Ẹ jẹ́ kí a dúpẹ́ lọ́wọ́ rẹ̀ kò yé ni kìí ṣe gbogbo ibi tán bá rí ni eléyìí ló yẹ kí wọ́n máa wọ̀ kò yé ni Jésù Olúwa bá yí ẹ̀ pàdé. He has been blocked already. Ẹ jẹ́ kí a gbọ́ ọ̀rọ̀ pé wà sókè sí Ọlọ́run. Arúgbó ọjọ́ mo dúpẹ́ nítorí pé ó fi ìyanu ńlá bá ayé mi lò ní àmọ́ yìí. Live ministration mi ni ẹ lè rí lórí YouTube. Ẹ wá yẹ mí. Yes, he has been blocked already, ma. Ẹ wá yẹ mí Adéọlá. Ẹ wá yẹ mí Adéọlá lórí YouTube. Ẹ máa rí orin yẹn níbẹ̀. Alágbára nínú àwọn ọ̀run mo dúpẹ́ nítorí wípé ó fi ìyanu ńlá bá ayé mi lò ní àárọ̀ yìí. Mo dúpẹ́ fún ohun tí o ti ṣe. Mo dúpẹ́ fún ohun tí o ń ṣe lọ́wọ́. Mo dúpẹ́ fún ìyanu ńlá tó fi bá ayé mi lò. Àdúrà ọpẹ́ ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Alágbára nínú àwọn ọ̀run mo dúpẹ́. Mo gbé ọ̀gá mo fi fún orúkọ rẹ fún ohun rere tí o ti ṣe nínú ìpàdé ti àárọ̀ yìí. Fún ohun tí o ti ṣe láti alẹ́ àná. Mo dúpẹ́ fún ohun tí o ṣe ní òru. Mo dúpẹ́ fún ohun tí o ti ṣe lọ́wọ́lọ́wọ́. Mo dúpẹ́ mo gbé ọ̀gá ìbí àwọn wòlíì. Olúwa ó ṣe, Olúwa ó ṣe, Olúwa ó ṣe, Olúwa ó ṣe, ayérayé ó ṣe, ẹ̀bí àwọn wòlíì ó ṣe. Mo dúpẹ́ mo gbé ọ̀gá mo fi fún orúkọ rẹ fún ohun rere tí o ṣe yìí. Ọlọ́run Ìsírẹ́lì ó ṣe, Olúwa ó ṣe. Mo dúpẹ́ nítorí pé Ọlọ́run yóò fi ìyanu àti àánú ńlá bá wa lò ní orúkọ Jésù. Olúwa ó ṣe, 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 Olúwa ó ṣe. Mo gbé àti yín wá Jésù Olúwa wá. Olúwa mo dúpẹ́ nítorí pé ohunkóhun kò ní dá àdúrà mi dúró. Olúwa mo dúpẹ́ nítorí pé àdúrà mi kò ní ní ìdènà ní àárọ̀ yìí. Olúwa mo dúpẹ́ nítorí pé wọ́n rí àánú ńlá gbà lórí àdúrà ti àárọ̀ yìí. Àdúrà ọpẹ́ ní orúkọ Jésù Kristì ti Nazareti. Alágbára nínú àwọn ọ̀run mo dúpẹ́ mo gbé ọ̀gá mo fi ìfọ orúkọ rẹ nítorí pé wọ́n lọ́run yóò mú kẹ́mi àti ilé mi rí àánú ńlá gbà. Ayérayé ó ṣe, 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 ayérayé ó ṣe. Jésù Kristì Olúwa wa. Ọláyinka ènìyàn kan nídìí nọ́mbà mẹ́yẹ. Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Olúwa mo dúpẹ́ nítorí pé àánú yóò gbé ayé mi jáde. Olúwa mo dúpẹ́ nítorí pé àánú rẹ yóò gbé ayé mi jáde. Àdúrà ọpẹ́ ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Alágbára nínú àwọn ọ̀run mo dúpẹ́. Mo fi ìfọ orúkọ mi jáde. Alágbára nínú àwọn ọ̀run ọ̀ṣẹ́. Olúwa ọ̀ṣẹ́, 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 Olúwa ọ̀ṣẹ́. Gbọ́ pé àti ìyín wa Jésù Olúwa wa. Gbogbo ẹ̀ṣẹ̀ tí ò ní jẹ́ kí ìwọ Ọlọ́run gbọ́ mi ní àárọ̀ yìí. Olúwa fàánú dáríjì mi. Ọlọ́run gbogbo ẹ̀ṣẹ̀ tí ò ní jẹ́ kó gbọ́ mi ní àárọ̀ yìí. Olúwa wò mí ṣe ní àánú.
Oluwa fanu darichi mi o ya adura ni orukọ Jesu ni orukọ Jesu ni orukọ Jesu gbogbo ese ti o ni je ki Olorun o gbo ti wa ni aro yi Oluwa fanu darichi ni orukọ Jesu Christ ti Nazareth gbogbo ese ninu oro enu wa ninu ero oku wa ninu iwa si wa Oluwa fanu darichi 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 ni orukọ Jesu Oluwa fanu darichi Jesu Christ Oluwa wa Oluwa ya mi si mimo lokan lara le mi mi Oluwa ya mi si mimo Oluwa so mi di mimo o ya dura ni oruko Jesu ni oruko Jesu ni oruko Jesu Christ alagbara ninu awon ohun Oluwa ya wa si mimo ni aro yi ni oruko Jesu odugbata pelu eje Jesu Christ ati ne mi mimo Oluwa ya wa si mimo ni oruko Jesu odugbata lokan lara le mi wa arugbo ojo ya wa si mimo ni oruko Jesu odugbata Oluwa ya wa si mimo Oluwa ya wa si mimo Jesu Christ Oluwa wa Jesu Oluwa wa eja so fun Olorun Oluwa kun mi fun emi mimo Oluwa kun mi fun emi mimo kun inu mi fun emi mimo kun mi fun emi mimo pelu inu ase ati agbara o ya adura ni orukọ Jesu ni orukọ Jesu ni orukọ Jesu Christ ti Nazareti alagbara ninu awon ohun atemi ati awon omo mi atoko mi ati gbogbo ni orukọ Jesu Oluwa kun afun emi mimo baba yaraye kun afun emi mimo Oluwa kun afun emi mimo ni orukọ Jesu Oluwa Oluwa kun afun emi mimo emi mimo pelu inu ase ati agbara Oluwa fi kun inu wa ni orukọ Jesu Oluwa emi mimo pelu inu ase ati agbara Oluwa fi kun inu wa Jesu Christ Oluwa wa mo fe di alagbara Bibeli so wipo ni awon gbagbara nigba ti emi mimo ba bade wa Another Bible verse so wipe nigba ti e ba di alagbara tan lati bu ajaga wa kuro Oluwa mu fe di alagbara Oluwa so mi di alagbara Oluwa so mi di alagbara Oluwa so mi di alagbara o ya adura ni orukọ Jesu ni orukọ Jesu ni orukọ Jesu Christ ti Nazareth Oluwa so wa di alagbara ni orukọ Jesu Oluwa baba yaraye so wa di alagbara Oluwa so wa di alagbara Oluwa so wa di alagbara Oluwa so wa di alagbara ni orukọ Jesu Oluwa so wa di alagbara ni orukọ Jesu Oluwa so wa di alagbara ni patara ni pati emi Oluwa so wa di alagbara baba yaraye so wa di alagbara Eh mi amu ni so wa di alagbara Jesu Christi Oluwa wa fayin te wa nibi ni aro yi sugbon ti e si ninu adura ti oru e jo lo pada ba nitori pe nilu adura yi ni gbogbo oru la fi sise lori yara idaduro waiting room e lo tuwo e lo wo ki e gba adura yi sugbon ni aro yi nibo ni olorun ti ni ka ke pe ohun Jeremiah chapter 33 Jeremiah chapter 33 lati verse 6 wo emi o fi oja ati ogun imularada di emi o si wo won san emi o si fi opolopo alafia ati otito han fun won adura akoko niyi oluwa ogbe ti won da mi ni yara idaduro ogbe ti won da mi ni waiting room ti won fi iseda mi pamo si ha olorun israeli wo ogbe yen so ni aro yi gbogbo oru ni a fi gba adura yi pe ko olorun mu wa jade kuro ni waiting room yara idaduro kuro ni yara inu arugbo ojo mo be ogbe ti won sa mi ogbe ti won da mi ni yara idaduro ni yara waiting room ni yara inu ti aye fi mi pamo si arugbo ojo mo be won ni aro yi
Oluwa wo ogbe na so o ja dura ni oruko Jesu ni oruko Jesu ni oruko Jesu Christ of Nazareth ogbe ti won se mi atawon mo mi atoko mi yo ko Jesu ni ya lai ja dura ni oruko Jesu arugo to wo ogbe na so ogbe ti won se mi atawon mo mi atoko mi ogbe ti won se gbogbo to prayer members ogbe ti won se gbogbo family members ogbe ti won se iya mi awon egbe mi atawon buro mi ninu ya lai ja dura arugo to wo ogbe na so baba aye wo ogbe na so oluwa wo ogbe na so oruko Jesu oluwa wo ogbe na so oruko Jesu baba aye wo ogbe na so oluwa wo ogbe na so oruko Jesu baba aye wo ogbe na so Jesu Christ oluwa wa fun gbogbo yin ti e wo program yi fun igba koko command the money iye ma nwaye ni gbogbo ojo Monday si Friday ṣùgbọ́n láti alẹ́ àná láti aago mẹ́sàn-án alẹ́ àná láti wà nínú ọ̀wẹ̀ kan tí ọlọ́run pè fún wa ní àwẹ̀ jacob a ò jẹunkóhun láti aago mẹ́sàn-án alẹ́ àná ó di ẹ̀yìn aago mẹ́sàn-án àárọ̀ yìí ó di ẹ̀yìn aago mẹ́sàn-án àárọ̀ yìí ká tó fi ohunkóhun sẹ́nu ó di ẹ̀yìn aago mẹ́sàn-án àárọ̀ yìí kí a tó fi ohunkóhun sẹ́nu èèyàn mi àfẹ́ fọ ẹnu láàárọ̀ ẹ̀ ṣe bíi pé kó mú mi ṣùgbọ́n ó di ẹ̀yìn aago mẹ́sàn-án ọ̀pọ̀lọpọ̀ èèyàn wà tó jẹ́ pé aago mẹ́fà wọ́n ti jí mu tí wọ́n ti jí mu kọfí wọ́n ti mu beverage ṣùgbọ́n ó tó bẹ́ẹ̀ ó di ẹ̀yìn aago mẹ́sàn-án àwọn gbọ́dọ̀ wà níwájú ọlọ́run mọ́ mi dádì ni ká má mọ ohun tí a ń ṣe iye wa gbúdọ̀ sí ọlọ́run fúnra rẹ̀ ló darí mi síbí ọlọ́run ṣàánú fún mi sẹ́ àdúrà kan ṣoṣo la fi gbogbo òru tẹnu mọ́ pariwo àdúrà ní àárọ̀ yìí tí wọ́n bá ju ènìyàn sí sẹ́ẹ̀ kì í ṣe bó ṣe wọlé ni ó ṣe jáde a gbé nǹkan kan jáde tọwọ sójà bá ba ènìyàn ayé ẹ ò ní remain the same tí ọwọ ọlọpàá bá ba ènìyàn ayé irúfẹ ẹni bẹẹ kì í remain the same a wá ń sọ ọrọ nípa ti ẹni ẹni tí wọn dá dúró sí yàrá inú ẹni tí wọn dá dúró sí waiting room ẹni tí wọn dá dúró sí yàrá ìdádúró tẹ́ni náà bá máa jáde ìkọ̀kọ́ ti máa bá ayé ẹ̀ tó gbúdọ̀ bẹ ọlọ́run fún ayérayé mo bẹ̀ ọ́ ní àárọ̀ yìí ọgbẹ́ tí wọ́n ṣá mi ní yàrá ìdádúró ọgbẹ́ tí wọ́n ṣá mi ní waiting room bàbá ayérayé wo ọgbẹ́ náà sàn ní àárọ̀ yìí ayérayé wo ọgbẹ́ náà sàn fún mi ní àárọ̀ yìí ó ṣàdúrà ní orúkọ jésù kristi ti nasareti bàbá ayérayé mo bẹ̀ ọgbẹ́ tí wọ́n ṣá èmi àtàwọn ọmọ mi àtọkọ mi ọgbẹ́ tí wọ́n ṣá gbogbo altar of prayer members ọgbẹ́ tí wọ́n ṣá gbogbo family matters members ọgbẹ́ tí wọ́n ṣá ìyá mi àwọn ẹ̀gbọ́n mi àtàwọn ọ̀dọ́ mi ní yàrá ìdádúró ní yàrá ìdádúró ní yàrá inú ní wetin room tí o ti sọ òun gbé wa jáde ọgbẹ́ yìí olúwa ò sọ ojú ọgbẹ́ ọgbẹ́ náà sọ bàbá yẹn ayé wu ọgbẹ́ náà sọ ọlọ́run israẹli wu ọgbẹ́ náà sọ olúwa wu ọgbẹ́ náà sọ olúwa wu ọgbẹ́ náà sọ olúwa wu ọgbẹ́ náà sọ bàbá yẹn ayé wu ọgbẹ́ náà sọ arúgbó ọjọ́ wu ọgbẹ́ náà sọ jésù kristi olúwa wa ní òru a ní àǹfààní láti ṣàlàyé yàrá ìdádúró láti sọ̀rọ̀ waiting room àwọn ènìyàn lásán ni wọ́n máa ń dá dúró sí waiting room àwọn ènìyàn lásán ni wọ́n máa ń dá dúró ẹ dúró ọ̀gànbọ̀ ẹ jẹ́ kí n wọ́n kọ́ lọ sọ fún wọn bí wọ́n máa fẹ́ rí ọ̀pọ̀lọpọ̀ ní waiting room tó wà ní òjẹ́ kó pàdé àwọn tí wọ́n nílò ayé wọ́n ti wá lọ ọ̀pọ̀lọpọ̀ wà ẹni tó yẹ kó gbé ayé ẹ̀dìdẹ ó ti fìgbà kan wà ní ìjọba rí ní gbogbo ìgbà tó wà ní ìjọba kò pàdé ẹ̀ rárá débi tó ti máa ràn lọ́wọ́ tó ti máa gbé ayé ẹ̀dìdẹ
ṣùgbọ́n ọlọ́run lè túṣe ọlọ́run lè gbé ẹlòmíràn dìde fún ọ àsìkò ẹ ò tí ì lọ tó bá lè ké pe ọlọ́run a lọ ní ìgbà kẹta arúgbó ọjọ́ mo bẹ̀ ọ́ ní yàrá ìdádúró ní yàrá inú ní waiting room tí o ti gbé ayé mi jáde ní o ọgbẹ́ tí wọ́n ti ṣá mi kí n tó jáde nínú bàbá ayérayé bá mi wo ọgbẹ́ náà sàn ní àárọ̀ yìí arúgbó ìgbani wo ọgbẹ́ náà sàn fún mi ní àárọ̀ yìí ó yàdúrà ní orúkọ jésù ní orúkọ jésù ní orúkọ jésù kristi ti náà sáré sùn ọgbẹ́ tí wọ́n ti ṣá èmi àtàwọn ọmọ mi àtọkọ mi. Ní orúkọ jésù ní àárọ̀ yìí arúgbó jẹ́ gbogbo ọgbẹ́ yẹn sàn. Bàbá ayérayé wo ọgbẹ́ náà sàn. Ẹ̀mí àwọn wòlíì ẹ̀wọ̀ ọgbẹ́ ọgbẹ́ tí wọ́n ṣá èmi àtàwọn ọmọ mi àtọkọ mi ọgbẹ́ tí wọ́n ṣá gbogbo ọgbẹ́ prayer members ọgbẹ́ tí wọ́n ṣá gbogbo family members ọgbẹ́ tí wọ́n ṣá ìyá mi àwọn ẹ̀gbọ́n mi àtàwọn àbúrò mi ní waiting room tí o ti gbé wa jáde bàbá ayérayé wo ọgbẹ́ náà sàn alágbára nínú àwọn ọ̀run wo ọgbẹ́ náà sàn bàbá ayérayé wo ọgbẹ́ náà sàn olúwa wo ọgbẹ́ náà sàn bàbá ayérayé wo ọgbẹ́ náà sàn jésù kristi olúwa wa ẹjọ́ fún gbogbo ẹ̀yin mọ́mí mi ẹ̀yin dáàdi mi sisters mi brothers mi tí ẹ wà níbí lọ́wọ́lọ́wọ́ ẹ ṣíà programme yìí ní ìgbà méje ó kéré jù ìgbà méje ó kéré nìyẹn ẹ ṣíà programme yìí bí ẹ ti ń ṣe ohun tí mo sọ sínú ayé yín nìyí ní orúkọ jésù olùgbà ọwọ́ ìdádúró ọwọ́ apanilára ọwọ́ aṣanilọ́gbẹ́ ní ara èmi àtẹ̀yìn ó yá kó jáde kó gbiná sọnù now a wà ní jeremiah 33 láti bẹ̀rẹ̀ láti verse 6 now to verse 7 èmi ó sì mú ìgbèkùn juda àti ìgbèkùn israeli padà wá èmi ó sì gbé wọn ró gẹ́gẹ́ bí ti ìṣáájú olúwa ta bá rí ohunkóhun tí wọ́n gbà sílẹ̀ lọ́wọ́ mi ní yàrá ìdádúró olúwa kọjá lọ síbẹ̀ lọ gbà jáde fún mi lọ́wọ́lọ́wọ́ nínú yàrá ìdádúró tí o ti gbé mi jáde ta bá rí ogo ilé mọ́tò ìwé ìrìnà ìwé ìgbélú ọmọ rere ọkọ rere aya rere olùrànlọ́wọ́ aláàánú ẹni tí ó gbé ayé mi dìde tí a ti gbà sílẹ̀ lọ́wọ́ mi sí yàrá ìdádúró olúwa kọjá lọ síbẹ̀ lọ gbà á padà fún mi ó yàdúrà ní orúkọ jésù ní orúkọ jésù ní orúkọ jésù kristi ti nasareti ọlọ́run tó pọ̀ ní ipá àti agbára gbogbo àwọn oríire gbogbo tí wọ́n ti gbà sílẹ̀ lọ́wọ́ wa níbẹ̀ ní orúkọ jésù olúwa kọjá lọ síbẹ̀ olúwa gbà á jáde fún wa ògo ilé mọ́tọ̀ ní orúkọ àṣeyọrí àlùyọ ní orúkọ jésù ìgbéga ìbùkún àti ojúrere wa èyí tí wọ́n ti gbà lọ́wọ́ wa sílẹ̀ arúgbó ọjọ́ kọjá lọ síbẹ̀ lọ gbà fún wa báyìí ní orúkọ jésù olúwa lọ gbà fún wa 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 ní orúkọ jésù wa àwọn oríire gbogbo tẹ̀mí àtọ́mọ àtẹ́yà àti gbogbo àwọn àyànfẹ́ nínú ọ́tà òpèjà yìí tí wọ́n ti gbà lọ́wọ́ wa sínú yàrá ìdádúró tẹ̀ ti gbé wa jáde ní òru arúgbó ọjọ́ kọjá lọ síbẹ̀ báyìí lọ gbà fún wa ní orúkọ jésù ọmọ rere tí wọ́n ti gbà lọ́wọ́ àwọn tó wojú rẹ fọmọ rere olúwa lọ gba àwọn yẹn jáde fún wọn ní orúkọ jésù gbà ohun rere gbogbo tí wọn ti gbà lọwọ àwọn mẹba ọdọ àpẹyà arúgbó ọjọ lọ gbà fún wọn ní orúkọ jésù olúwa lọ gbà fún wọn. Olúwa wa a ń lọ ní ìgbà kejì ohun rere gbogbo tí wọn gbà sílẹ lọwọ mi ní yàrá ìdádúró arúgbó ọjọ kọjá lọ ibẹ olúwa lọ gbà á padà fún mi ohun rere gbogbo tí wọ́n gbà sílẹ̀ lọ́wọ́ mi tí wọ́n bá mú èèyàn dé àga ọlọ́pàá wọ́n lè gba gèlè kan gba ṣòkòtò kan gba wristwatch kan gba bàtà tí wọ́n bá gbéyàn míì lọ sí ọgbà ẹ̀wọ̀n ó ṣeéṣe kó má jẹ gbogbo ohun tó kó débẹ̀
ló máa kó jáde. Bàbá ayérayé, ohun tí wọ́n gbà sílẹ̀ lọ́wọ́ mi ní yàrá ìdádúró tó lè mú kí tẹ́símọ́nì mi ó má pé olúwa kọjá lọ ibẹ̀ lọ fi agbára rẹ gbà jáde fún mi. Ó yàdúrà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristì. Ohun rere gbogbo tí wọ́n gbà sílẹ̀ lọ́wọ́ mi àtàwọn ọmọ mi àtọkọ mi ní yàrá ìdádúró tí ó ti ní wa jáde. Ohun rere gbogbo tí wọ́n gbà sílẹ̀ lọ́wọ́ gbogbo altar prayer members, family matters members, ìyáàmì àwọn ẹ̀gbọ́n mi tí wọ́n kúrò. Ohun rere gbogbo tí wọ́n gbà sílẹ̀ ní ọwọ́ wa. Bàbá ayérayé olúwa lọ́rùn Israẹli, fi agbára láàrẹ gbà jáde fún wa. Olúwa fi agbára rẹ gbà padà fún wa. Olúwa fi agbára láàrẹ gbà padà fún wa. Olúwa fi agbára láàrẹ gbà padà fún wa. Bàbá ayérayé gbà padà fún wa. Arúgbó ọjọ́ gbà padà fún wa. Ẹ̀mí àwọn wòlíì gbà padà fún wa. Jésù olùgbàlà gbà padà fún wa. Jésù Kristì olúwa wa. Ọ̀rọ̀ Ọlọ́run wípé di ìgbèkùn ní ìgbèkùn. Ó gba ẹ̀bùn fún ẹni Ọlọ́run Israẹli, ẹ̀bùn ayé mi, ẹ̀bùn ayé mi, ògo ayé mi tí wọ́n gbà sílẹ̀ ní yàrá ìdádúró. Ọlọ́run Israẹli lọ bá a jáde fún mi. Ayé mi, ògo mi, ọmọ mi, ìrànlọ́wọ́ mi, ìgbédìde mi àti jẹ́nìyàn mi tí wọ́n gbà sílẹ̀ ní yàrá ìdádúró. Olúwa kọjá lọ ibẹ̀, lọ fi ọwọ́ agbára rẹ, lọ fi gbà padà fún mi. Ó yàdúrà ní orúkọ Jésù. Ayérayé, ohun rere gbogbo tí wọ́n gbà sílẹ̀ lọ́wọ́ èmi àtàwọn ọmọ mi àtọkọ mi, lọ́wọ́ àwọn ẹ̀gbọ́n mi, ìyá mi, àwọn àbúrò mi, alágbára nínú àwọn ọmọ obìnrin. Olúwa ló gbà jáde fún wa. Olúwa ló gbà padà fún wa. Olúwa ló gbà padà fún wa. Ògo wa, ayé wa, ọjọ́ ayọ̀ wa, ọjọ́ ire wa, ìgbédìde wa, àti jẹ́nìyàn wa tí wọ́n gbà sílẹ̀ nínú yàrá ìdádúró ní orúkọ Jésù Ọlọ́run Israẹli. Ó yà kọjá lọ ibẹ̀ lọ gbà fún wa. Lọ gbà fún wa Jésù olúwa wa. Ó lé ní ó ti fi ọ̀pọ̀lọpọ̀ àlàáfíà àti òtítọ́ hàn fún wọn, ìyẹn ní verse 6. Ẹ̀mí Ọlọ́run ló dá mi padà síbẹ̀ yẹn o. Ní verse 6 yẹn, èmi ó sì fi ọ̀pọ̀lọpọ̀ àlàáfíà àti òtítọ́ hàn fún Olúwa Ọlọ́run Israẹli. Dá àlàáfíà rẹ padà sínú ayé mi. Àlàáfíà tí wọ́n gbà lára yìí ni àìrólóore, àìrólóòwò, àìdídí, àìjẹ́nìyàn, kówó má bọ̀wọ́ lọ́wọ́ ẹ̀, àìbímọ, àìlọ́kọ, àìláyà, àìlálàáfíà, àìní ìbàlẹ̀ ọkàn. Ọlọ́run ló dá mi padà sí vẹ́sì. Olúwa Ọlọ́run Israẹli, òkè fi ọ̀pọ̀lọpọ̀ àánú bá mi ṣe, fi ọ̀pọ̀lọpọ̀ àlàáfíà rẹ bá mi ṣe. Olúwa, dá àlàáfíà rẹ padà sínú ayé mi. Dá àlàáfíà àti òtítọ́ rẹ padà sínú ayé mi. Ó yàdúrà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Ọlọ́run Israẹli, àtẹ̀mí àtàwọn ọmọ mi àtọkọ mi, àti gbogbo altar prayer members, family matters members, àti gbogbo àwọn ẹ̀gbọ́n mi, ìyá mi, àtàwọn àbúrò mi. Dá àlàáfíà rẹ padà sínú ayé wa. Fi ọ̀pọ̀lọpọ̀ àánú rẹ bá wa ṣe. Fi ọ̀pọ̀lọpọ̀ àlàáfíà rẹ bá wa ṣe. Ní orúkọ Jésù Olúwa. Fi ọ̀pọ̀lọpọ̀ àlàáfíà rẹ bá wa ṣe. Ní orúkọ Jésù Olúwa. Fi ọ̀pọ̀lọpọ̀ àánú rẹ bá wa ṣe. Jésù Kristì olúwa wa. Èmi ó sì gbé wọn ró gẹ́gẹ́ bíi ti ìṣáájú. Olúwa fi àwọn ọmọ rere gbé mi ró nílé ọkọ mi. Olúwa fi àwọn olóore àsìkò. Olúwa fi gbé ayé mi ró ní bí oṣù mélòó kan sẹ́yìn, bóyá last month, bóyá 2 months ago. Ní ẹ̀mí Ọlọ́run fún wa ní àdúrà yẹn lórí programme yìí. Olóore àsìkò, olóore àsìkò, olóore tí ire wọn máa ń bọ́ sí déédé. Ọlọ́run tó pọ̀ ní ipa àti agbára. Olúwa fi olóore àsìkò, olúwa fi gbé ayé mi ró.
fi omo rere gbe aye mi ro ni oko oluwa fi oko rere gbe aye mi ro fi aya rere gbe aye mi ro fi ile rere gbe aye mi ro fi irolo wa to ke wa gbe aye mi ro ohun ti o fe yen oluwa fi gbe aye mi ro o ja dura ni oruko je Ọgbọ́rùn tó pọ̀ nípa àti agbára àtẹ̀mí àtàwọn ẹ̀gbọ́n mi àtàwọn àbúrò mi àti ìyá mi àti àtọ́kọ̀ mi àtàwọn ọmọ mi àti gbogbo ọ́tà prayer members àti gbogbo family members members olúwa fi rere gbé ayé wa rọ ọlọ́run tó pọ̀ nípa àti agbára fi ilé rere gbé ayé wa rọ fi ọmọ rere gbé ayé wa rọ ọlọ́run tó pọ̀ nípa àti agbára gbogbo àwọn tó wojú rẹ fẹ́ bí sí ọmọ rere nínú altar of prayer. Ọlọ́run mi jọmọ bẹ̀ ọ́ bá mi fi ọmọ rẹ̀ gbé ayé wọ́rọ́ gbogbo àwọn tó wojú rẹ̀ fún ọkọ rẹ̀ ọlọ́run bá mi fi ọkọ rẹ̀ gbé ayé wọ́rọ́ ní orúkọ Jésù tí olóòrí àsìkò gbé ayé wa rọ́ ọlọ́run mi jọmọ bẹ̀ ọ́ tí olóòrí àsìkò gbé ayé wa rọ́ tí olóòrí àsìkò gbé ayé wa rọ́ ọlọ́run mi ẹ̀bẹ̀ ni mo bẹ̀ ọ́ olúwa fi olóòrí àsìkò gbé ayé wa rọ́ Jésù olúwa wa wọ́n máa ń kọ́ nìkan mo gbọ́ ọ̀rìn yẹn ní etí mi ni kòkákòká lápá ronúkè ọlọ́run mi ẹ̀bẹ̀ ni mo bẹ̀ o ọ̀rọ̀ ayé mi kò má di kòkákòká tí ènìyàn bá ti rí olóòrí àsìkò tó jẹ́ pé gbogbo ìgbà ni àṣírí ẹ̀ fi ń tú orin àpárò lẹ́nu yẹn ń kọ́ a ń lọ ní ìgbà kejì arúgbó ọjọ́ fi olóorí àsìkò gbé ayé mi ró olóorí àsìkò olúwa fi gbé ayé mi ró fi ọmọ rere gbé ìgbéyàwó mi ró fi ọkọ rere gbé ayé mi ró fi aya rere gbé ayé mi ró fi iṣẹ́ gidi gbé ayé mi ró fi olùrànlọ́wọ́ àtòkè wá fi gbé ayé mi ró olúwa fi olóorí àsìkò gbé ayé mi ró olúwa fi orere tí mo ń fẹ́ yìí olúwa fi gbé ayé mi ró ó ṣàdúrà ní orúkọ jésù kristi ti násárẹ́tì ọlọ́run tó pọ̀ nípa àti agbára àtẹ̀mí àtàwọn ọmọ mi àtọkọ olúwa fi orere gbé ayé wa rọ ní orúkọ jésù olùbàdàn olúwa fi orere gbé ayé wa rọ ní orúkọ jésù olùbàdàn olúwa fi orere gbé ayé wa rọ àtẹ̀mí àtàwọn ọmọ mi àtọkọ mi àti gbogbo out of prayer members gbogbo family matters members àwọn ìgbọ́n mi ìyá mi àtọwọ́ àbúrò mi olúwa fi orere gbé ayé wa rọ arúgbó ọjọ́ mo bẹ̀ ọ́ olúwa fi orere gbé ayé wa rọ ní orúkọ jésù olùbàdàn olúwa fi orere gbé ayé wa rọ ní orúkọ jésù olùbàdàn olúwa fi orere gbé ayé wa rọ ní orúkọ jésù olùbàdàn olúwa fi orere gbé ayé wa rọ arúgbó ọjọ́ mo bẹ̀ ọ́ olúwa fi orere gbé ayé wa rọ ní orúkọ jésù kristi olúwa fi orere gbé ayé wa rọ jésù kristi olúwa wa a ń lọ ní ìgbà kẹta. A ń lọ ní ìgbà kẹta arúgbó ọjọ́ mo bẹ̀ ọ́ fi ayọ̀ ńlá gbé ayé mi ró fi ọjọ́ rere ọjọ́ ayọ̀ olúwa fi gbé ayé mi ró olúwa fi olóore ìgbà àti àsìkò olóore àsìkò a dẹ̀ takú ti èyàn olóore tí ń ṣe ni lóore bí ẹni tó ti ń pa bọ̀dá kí lè rí lára obìnrin bá kí ló wà lára ẹ̀ tí ó sì lára obìnrin ní nǹkan tèmi rí ó rí ṣe rí nǹkan tí ọlọ́run yóò ṣe ojú ẹ̀ sí ní ara yín kò sẹ́nikẹ́ni tó máa rí ẹ̀yin fúnra yín gan ẹ̀mí rí ibẹ̀ gan láwádúró tì ohun tí mo rí lára ẹ̀ rí bọ̀dá ó ṣe jẹ́ ní ilẹ̀ sọ pé fẹ́ gbéṣẹ́ fún ṣé kò séèyàn mí tó lè bá yín ṣerú iṣẹ́ yẹn ni kò sí o sorí nǹkan tó wà ní orí bọ́ọ̀ yẹn
iṣẹ́ yẹn ṣe ó ṣe jù really bóun ṣe ń ṣe iṣẹ́ tiẹ̀ ó yàtọ̀ bọ̀dámú mi yàn mí tó lè bá yín ṣiṣẹ́ yìí àlóhun ni mo fẹ́ olóore tí gbogbo àwọn ènìyàn bá ti ń sọ wípé kò máa dà kò máa mọ́ ṣe a nítorí wípé inú yóò kì í dùn sí nǹkan re ni it is because you have a negative spirit a bad spirit òun ni ò jẹ́ kẹ́ rí nǹkan gidi tí ọlọ́run deposit sínú ayé bọ́ yìí kò mọ́ ṣe sí àní ó mọ́ ṣe ó ṣe jí ọ̀dọ̀ ẹni ilẹ̀ tí ọpẹ́ fẹ́ mọ́ lọ máa ra ọjà mo fẹ́ kí ìyẹ́jí ṣí ní àárọ̀ yìí ni ó ṣe jí ọ̀dọ̀ ẹni ilẹ̀ sọ wípé tí fẹ́ máa lọ ra ọjà àkàyè ní ìyàwó èèyàn tó ń ta same thing tó ta in fact àwọn nǹkan tó ń ta fake ni ta ló sọ fún ẹ bẹ́ẹ̀ kì í ṣe fake o kò sí nǹkan tí mo rà ní ọwọ́ obìnrin kò sí nǹkan tí mo rà ní ọwọ́ ọkùnrin rí tó ní problem ó ṣe jẹ́ ẹni ilẹ̀ sọ pé fẹ́ gbé ṣóò yín fún ṣé kò sólórin míì tí ẹ lè lóní tó bá ti ń kọrin ṣe ni mo rí máa ń dìde lẹ́yọ kọ̀ọ̀kan mi ì gbọ́rú voice ẹ̀ rí olóore àsìkò tí gbogbo ènìyàn bá condemn wa lójú ẹ̀ irọ́ kò ní gbọ́ o àfi tó bá ṣe ohun tó ní í ṣe yẹn o àfi tó bá gbà wá kúrò nínú oko ẹ̀sìn àfi tó bá yọ wá kúrò nínú oko ẹ̀sìn nígbà yẹn ló tó máa mọ̀ wípé òun mú ìránṣẹ́ ọlọ́run ísírẹ́lì ọ̀pọ̀lọpọ̀ ní ayé wọn ti dọ̀bálẹ̀ tí ayé wọn ti ṣubú sí ojú kan iṣẹ́ tó mọ̀ ọ́ ṣe wá lọ gbé fún ẹni tí yóò mọ̀ tó ọ ẹni tí yóò mọ̀ tó á wá gba ìwọ bí òṣìṣẹ́ ẹ máa bọ̀ mo mà níṣẹ́ kan mí mo bóyá ẹ máa ráyè nítorí wípé o ní option o ní ní option than to join in ẹni tó yẹ kí ìwọ gbà bí òṣìṣẹ́ ó wá ń gbà ọ́ bí òṣìṣẹ́ pariwo orúkọ jésù kristi olúwa fi olóore àsìkò olúwa fi gbé ayé ìdúró aka iléyìí àwọn obìnrin ní ẹnu wọn ò tọrọ mọ nílé ọkọ nítorí wípé kí ni kò sí ẹni tí wọn fi orúkọ yìí pè wọn orúkọ ẹ ló ṣì jẹ after 20 after 50 after 12 years orúkọ tó jẹwọ ilé ọkọ yẹn ló ṣì jẹ tani ṣé ó yẹ ṣọpa ni orúkọ tálábí máa ń orúkọ ẹ náà ló ṣì jẹ ìyàwó bọdá mi ẹni tí ò yẹ kó lè dúró níwájú ẹ sọrọ ẹ máa lé fùrùkọkọ arúgbó ọjọ́ mo bẹ̀ ọ́ fi ọmọ rere gbé ayé mi ró nílé ọkọ mi fi ọkọ rere gbé ayé mi ró ẹ bó ṣe fáyìn tó ṣó wà ní ọkọ ni àwa gan tá a fáyìn tó a sì wà ní ọkọ wa náà torí aláṣọ jam aláṣọ rá aláṣọ jábọ́ lèèyàn mi kò mọ̀ràn kan àìsàn arúgbó ọjọ́ ẹ̀bẹ̀ ni mo bẹ̀ ní àárọ̀ yìí fi olóore àsìkò fi gbé iṣẹ́ mi ró fi olóore àsìkò mo sọ kankan ní òru mo ní ẹnìkan ń wá ọ ẹnìkan nílò rẹ ẹnìkan nílò iṣẹ́ rẹ olúwa fi olóore àsìkò olúwa fi gbé ayé mi rọ olóore àsìkò olúwa fi gbé ayé mi rọ fi ọmọ gidi gbé ayé mi rọ fi olóore àsìkò gbé ayé mi rọ fi mọ́tò rere gbé ayé mi rọ fi ilé rere gbé ayé mi rọ olúwa fi àánú gbé ayé mi rọ ó yá àdúrà ní o. Ọlọ́run ísírẹ́lì mo bẹ̀ ọ́ ní àárọ̀ yìí lórí mi lórí àwọn ọmọ mi lórí ọkọ mi lórí gbogbo altar prayer members family matters members àwọn ẹ̀gbọ́n mi ìyá mi àtàwọn àbúrò mi ní orúkọ jésù olùbàdàn olúwa fi orere gbé ayé wa rọ olúwa fi olóore àsìkò gbé ayé wa rọ ní orúkọ jésù olùbàdàn ọmọ rere ó ní mo bèrè fún gbogbo àwọn tó ń wojú rẹ fún ìbísí ọmọ rere ní orúkọ jésù olùbàdàn olúwa bá mi fi ọmọ rere gbé ayé wọn rọ ní orúkọ jésù olùbàdàn olóore àsìkò olúwa fi gbé ayé wa rọ ní orúkọ olúwa ọlọ́run ìsẹ̀yìn olóore àsìkò olúwa fi gbé ayé wa rọ olóore àsìkò olúwa fi gbé ayé wa rọ ní orúkọ jésù olùbàdàn olùrànlọ́wọ́ àsìkò olóore àsìkò olúwa ọlọ́run ìsẹ̀yìn olúwa fi gbé ayé wa rọ olúwa fi gbé ilé wa rọ jésù kristi olúwa wa.
ní verse 8. Èmi ó sì wẹ̀ wọ́n nù kúrò nínú gbogbo àìṣedédé wọn. Nígbà èyí tí wọ́n ti ṣẹ̀ sí mi. Èmi ó sì darí àìṣedédé wọn jì. Nígbà èyí tí wọ́n ti ṣẹ̀. Àti nípa èyí tí wọ́n ti ṣe èrè kọjá sí mi. Ohun tí verse 8 yẹn sọ ni. Èmi ó sì wẹ̀ wọ́n nù kúrò nínú gbogbo àìṣedédé wọn. Olúwa ọ̀rọ̀ rẹ wípé ó wẹ̀ mí nù kúrò nínú gbogbo àìṣedédé mi. Nípa èyí tí mo ti ṣẹ̀ sí o. Ìwọ sì darí gbogbo àìṣedédé jì. Nípa èyí tí mo ti ṣẹ̀. Àti nípa èyí tí mo ti ṣe èrè kọjá sí o. Ọ̀rọ̀ Ọlọ́run ló wípé Ọlọ́run fúnra rẹ̀ ló ní ibí ni kí a ti gba àdúrà ti àárọ̀ yìí. Ẹ sì ọ̀rọ̀ Ọlọ́run ti Ọlọ́run fúnra rẹ̀ fún mi. Fún prayer àárọ̀ yìí ibẹ̀ ni a wà yìí. Pariwo orúkọ Jésù. Olúwa lé o fi sùkúrò ní ọ̀rọ̀ mi. Ọ̀rọ̀ rẹ ti wípé o ti dárí gbogbo àìṣedédé mi jì mí. Olùfisùn tó ń fi mí sùn. Ṣé wíìkì la gbàdúrà nípa ìtẹ́ ìdájọ́? Olùfisùn tí ń fi mí sùn. Níwájú ìtẹ́ ìdájọ́, Olúwa lè kúrò ní ọ̀dọ̀ mi. Ó yá àdúrà ní orúkọ Jésù Kristì ti Násárẹ́tì. Olùfisùn tí ń fi mí sùn, tí ń fi àwọn ọmọ mi àtọ́kọ mi sùn. Olùfisùn tí ń fi ìyá mi, àwọn ẹ̀gbọ́n mi àtàwọn àbúrò mi sùn. Ní orúkọ Jésù Olùgbàlà. Olúwa lé wọn kúrò ní ọ̀dọ̀ wa. Bàbá ayérayé lé olùfisùn kúrò ní ọ̀dọ̀ wa. Arúgbó ọjọ́ lé olùfisùn kúrò ní ọ̀dọ̀ wa. Ní orúkọ Jésù Olùgbàlà. Olúwa lé olùfisùn kúrò ní ọ̀dọ̀ wa. Arúgbó ọjọ́ mo bẹ̀ ọ́. Lé olùfisùn kúrò ní ọ̀dọ̀ wa. Jésù Olùgbàlà. Lé olùfisùn kúrò ní ọ̀dọ̀ wa. Jésù Olúwa wa. Ní verse 9. Ìlú náà yóò sì jẹ́ orúkọ ayọ̀ fún mi. Ìyìn àti ọlá níwájú orílẹ̀-èdè ayé tí wọ́n gbọ́ gbogbo rere tí èmi ṣe fún wọn. Wọ́n ó sì bẹ̀rù, wọ́n ó sì wárìrì nítorí gbogbo ore àti nítorí gbogbo àlàáfíà tí èmi ṣe fún wọn. A wà ní Jeremiah 33. Verse 9. Ìlú náà yóò sì jẹ́ ayọ̀ fún mi. Ìyìn àti ọlá níwájú gbogbo orílẹ̀-èdè. Arúgbó ọjọ́ yọ̀ǹda ọjọ́ ayọ̀ tèmi fún mi. Tí gbogbo orílẹ̀-èdè ayé yóò fi mọ̀ wípé mo ráyé wá. Tí gbogbo orílẹ̀-èdè ayé yóò fi mọ̀ wípé nítòótọ́ ló ṣàánú fún mi. Olúwa yọ̀ǹda ọjọ́ ayọ̀ tèmi yìí fún mi. Ọjọ́ ayọ̀ tí gbogbo orílẹ̀-èdè ayé yóò fi mọ̀ wípé Olúyẹmí ráyé wá. Ọjọ́ ayọ̀ tí gbogbo orílẹ̀-èdè ayé yóò fi mọ̀ wípé nítòótọ́ ló ṣàánú fún Olúyẹmí àti ìdílé Adéọlá. Olúwa fàánú yọ̀ǹda rẹ̀ fún mi. Mo rántí ọkùnrin kan ní Ondo State tí a wà yìí. Àwọn àtìyàwó wọn. Wọ́n dúró fún odidi 20 years. Ọkùnrin yóò bímọ síta. Ó lóun gbàgbọ́ wípé Ọlọ́run yóò ṣe. Mọ́mì mi, dádì mi. Nígbà tọ́lọ́run máa ṣe. Ìbẹ́ ta ni Ọlọ́run fún wọn? Jésù Olùgbàlà. Nígbà tí Ọlọ́run máa fún wọn ní ọmọ yìí, bẹ́ta ni Ọlọ́run fún wọn? Ṣé rí nígbà tí wọ́n máa ṣe dedication àwọn ọmọ yìí? Àwọn ọba wá. Àwọn ìjòyè wá. Mi ò rántí oyè gómìnà tó wà lórí ìjòkó torí mo wà lára àwọn tó kọrin níbẹ̀. Mi ò rántí oyè gómìnà tí wọ́n wà lórí ìjòkó ní ọjọ́ yẹn. Ondo State ìwà ìlú ti ṣẹlẹ̀. Arúgbó ọjọ́. Ṣọ̀ǹda ọjọ́ ayọ̀ tèmi fún mi. Ọjọ́ ayọ̀ tí orílẹ̀-èdè yóò fi mọ̀ wípé nítòótọ́ ló ṣàánú fún mi. Ọjọ́ ayọ̀ tí gbogbo orílẹ̀-èdè yóò fi mọ̀ wípé nítòótọ́ ló ṣàánú fún mi. Olúwa ṣọ̀ǹda ọjọ́ ayọ̀ tèmi fún mi. Ṣọ̀ǹda ọjọ́ ire tèmi fún mi. Ó yá àdúrà ní orúkọ Jésù Kristì ti Násárẹ́tì. Alágbára nínú àwọn ọmọ àtẹ̀mí àtàwọn ọmọ mi àtọkọ mi. Ọjọ́ ayọ̀ tèmi. Ọjọ́ ayọ̀ ti àwọn ọmọ mi. Ọjọ́ ayọ̀ ti ọkọ mi. Ọjọ́ ayọ̀ ti gbogbo altar prayer members.
ojo ayo ti gbogbo family matters pe ma ojo ayo ti iya mi awon egbo mi ati awon aburo mi ti orileje aye yo fi mo gbigba araye wa ti orileje aye yo fi mo gbe ni toto lo sanu fun wa oluwa yondare fun wa baba ayeraye mo be o oluwa yondare fun wa ni oruko jesu gbe oluwa yondare fun wa ni oruko jesu gbe oluwa yondare fun wa jesu christi oluwa wa ore otore ni ijoba ilu to wa omo bi po wa nbe tore ba tore governor ilu governor state here fun re la tite ta wa celebrate pelu e olorun israeli ojo ayo temi ti idile mi yo fun ko won re omo bi won ti mo ko won omo bi bayi ton ba fe se meeting won le kilo fe wa se nbe kilo fe da si e ja se nkan ta fe se ka kuro lori e e je ka so e wo e ye nira yin lara jo kilo fe so na hun e lo lo fe da ṣùgbọ́n tọ́lọ́run ba dé sínú ayé mi àtẹ̀yìn wa ẹni sùúrù kò ní dáká ṣe nǹkan tó máa bínú ọmọ wa ni ọmọ jẹ lọmọ yẹn nu ẹbí yìí o wọ́n ṣe máa sọ ni ọmọ ni o afita bá fẹ́ tanra wa ẹ má jà bí nínú o ta bá bínú kò ní dá o ṣe mọ pé nǹkan ta fẹ́ ṣe ó máa ná wa lówó díẹ̀ alágbára nínú àwọn kí àwọn ìran mi lè mọ̀ wípé wọ́n rọ́mọ bí kí ìdílé mi lè mọ̀ wípé wọ́n rọ́mọ bí kí orílẹ̀-èdè ayé lè mọ̀ wípé mo ráyé wá olúwa yọ̀ǹda ojú ayọ̀ tẹ̀mí fún mi ó yá àdúrà ní orúkọ jésù olùbàbà ọlọ́run ìsírẹ́lì kí àwọn ìdílé wa lè mọ̀ wípé ráyé wá ọjọ́ ayọ̀ tí olúwa yọ̀ǹda rẹ̀ fún wa kí orílẹ̀-èdè yìí lè mọ̀ wípé ráyé wá jésù olùbàbà yọ̀ǹda ojú ayọ̀ tí wọ́n fún wa bàbá ayérayé ẹ̀bẹ̀ ni mo bẹ̀ wá jésù olùbàbà yọ̀ǹda ojú ayọ̀ tí wọ́n fún wa ní orúkọ jésù olùbàbà yọ̀ǹda ojú ayọ̀ tí wọ́n fún wa alágbára nínú àwọn ọ̀run yọ̀ǹda ojú ayọ̀ tí wọ́n fún wa jésù kristi olúwa wa arúgbó ọjọ́ lórí ọ̀rọ̀ ìgbédìde mi olúwa fi òpè dàmú ọlọ́gbọ́n lórí àti dìde àti jẹ́nìyàn mi olúwa fi òpè dàmú ọlọ́gbọ́n ẹ wo mo rí ìrírí àwọn méjì kan lórí social media nínú oṣù tí a wà yìí obìnrin kan wọ́n tún ṣe ń gbé káàkiri social media wọ́n ló ní blue eye òun àtàwọn ọmọ ẹ̀ wọ́n ní ẹni ojú blue ní ẹ̀ looking at them ẹ má jẹ́ ń tọ̀ yẹ́ ẹ̀yin mọ́mì mi ẹ̀yin dádì mi pẹ̀lú pé bí orí wọn lójú kojú ẹ̀rù wọn ń bà mí bí ojú wọn ṣe rí ó dàbí ojú àwọn kan tí mo máa ń wò nu fíìmù ẹ má jẹ́ ń tọ̀ yín o bí mo ṣe ń wò wọ́n tó dórí fóònù mo ti ń wò ẹ̀rù wọn ń bà mí mi lè wọ́n pẹ́ méjì ṣùgbọ́n jẹ́jẹ́ mọ̀ wípé ẹ̀yin ojú yẹn ni ọlọ́run fi yí ìtàn ìgbésí ayé wọn padà ọkọ sá kúrò nílé pé irú ojú burúkú wò lélẹ̀ ó fẹ́ ìyá pẹ̀lú ojú blue ó máa bí ọmọ àkọ́kọ́ ó bí ọmọ lójú blue ó tún máa bí ọmọ kejì ọmọbìnrin ó bí ọmọ lójú blue bàbá wọn sọ pé irọ́ ohun nílé báwọn ẹni gbé ó bá sá lọ bóyá kwara ni wọn náà ń gbé ṣùgbọ́n nígbà tí ọlọ́run yóò dé ẹ̀yin ojú blue tó ń ba èmi lẹ́rù yìí òun ló máa wo àwọn company yìí o tí wọ́n ń wá kiri o òun ni ọlọ́run fi gbé ayé wọn dìde àwọn kejì òun ni àwọn ọkùnrin àti obìnrin tí wọ́n lọ propose sí ara wọn ní KFC ní South Africa lẹ́yìn kan bá gbé wọn sórí social media ní Twitter wípé àwọn ọkùnrin South Africa aláìní ni wọ́n wọn ni ohunkóhun who proposed to a lady ní KFC kí ni tiẹ̀ ṣùgbọ́n èdè àìnilọ́rin here thank God àti rí ẹni kan tí ó mọ̀ wọ́n àní pé mo ń wò wọ́n ẹ̀rú bà mí àwọn pípì tẹ bá rí picture wọn lóòótọ́ fídíò
CCTV to capture won e ma mo pe ki se pe won ri se looto ataso ati aso ti yawo wa ataso ti bodago to propose si wo iko gbe kan ni omo bere ba koja si Twitter awon oloshi lawon okunri South Africa won ri se won se gba won sawo kai awon KFC ba ri eh awa lo yeye to ba bi pe ta awon to broke ni o wan propose ni odo wa o tan bi olorun se fi opeda mo logbon lori aye awon mejeji ni igbe yawo won di December already awon mejeji ti di billionaire. If there is anything leyin billionaire awon mejeji ni ti da bi awon KFC se post ni awon company kan ba so wi pe awon yo gbe won lo si orisirisi orile ede ti won ba nfe thank you ma okunrin to sa lo fe eyin oju blue o ti be si nbe yawo pe ko ri be o ohun o sa lo ise lo wa lo o ko le da lo wa lo o ohun le fi yawo nsile tori eyin oju blue sugbon awon oko ati yawo ti mo tun so fun yin yi awon ileise kan ba dide wipe awon o build moto fun won ti o ni si lori igba awon company kan ti won se wedding ring won lawon ma se diamond ring fun won ti oruko won ma wa ni ara yi mommy mi daddy mi e moye ti won ta diamond ring o awon company to n se aso igbeyawo ba dide wipe ati aso iyawo ataso oko ataso awon bridal trains awon ma fi owo won awon kan ba dide ah awon mo nipa decoration o da eyan to ni all ni all to ma ti fe kon wa se awon yen awon ma se decoration awon ma se cake ki e to mo to nsele ki o to pe 24 hours gbogbo to wole fun won ti wa ni 3 pages won de se fix be awon fun December presently won ti n gbe awon mejeji ka kiri fun rere ohun ti ayé rò wípé yóò yẹyẹ wọn ohun tí wọn fẹẹ fi wọn ṣẹ sí ọlọrun sọ di ohun ìgbédìde alágbára lórí ọrọ ìdìde mi lórí ọrọ àti láyọ mi olúwa fi òpè dààmú ọlọgbọn Kwara state governor wife has reunioned them alágbára nínú àwọn ohun olúwa lórí àti jẹ ènìyàn mi lórí ọrọ àti jẹ ènìyàn mi arúgbó ọjọ́ fi òpè dààmú ọlọgbọ́n bá àti ẹ̀ sí nínú bíbélì ńgbà ti joseph ṣẹlẹ̀ tí a sì ń bẹ̀ nígbà ti obedi edomu ṣẹlẹ̀ tá a sì ń bẹ̀ nígbà ti esteri ṣẹlẹ̀ a sì ń bẹ̀ nígbà ti mordecai ṣẹlẹ̀ mọ́mì mi dádì mi akáti ọmọbìnrin olójú blue akáti àwọn ọkọ àtìyàwó tí mo ń sọ nípa rẹ̀ yìí arúgbó ọjọ́ lórí ọ̀dọ̀ àti dọlọ́mọ mi olúwa fi òpè dààmú ọlọgbọ́n kò máa lóyún oyún ìjú ló máa wà nú ẹ̀ ṣó lè lóyún mọ́ ni a ló sọ fún ìṣàkọ ìbẹ́pẹ́ máa ń so ni àbí ẹ rí àkùkù adìyẹ tó pa ẹyin rí ọlọ́run tó pọ̀ ní ipá àti agbára lórí ọ̀rọ̀ àti dọlọ́mọ mi olúwa fi òpè dààmú ọlọgbọ́n lórí ọ̀rọ̀ àti donílé mi arúgbó ọjọ́ fi òpè dààmú ọlọgbọ́n ìyẹn ṣẹlẹ̀ náà nílùú àkùrẹ́ yìí bricklayer ni ó ń bá bládì yẹn ṣiṣẹ́ bóyá ẹṣin máa rántí wọn ó ń bá wọn ń kọ ilé láìmọ̀ wípé ilé ara ẹ̀ ló ń kọ́ wọ́n gbé iṣẹ́ fún mo ń lọ sílùú òyìnbó dájú ẹ bá mi bójú tó iṣẹ́ yìí ẹ bá mi kọ́ ilé yìí ẹ jọ torí ọlọ́run gbogbo nǹkan tẹ bá ṣáà ti need ẹ máa pè mí ẹ máa bá mi sọ ó bá ṣe iṣẹ́ yẹn bí iṣẹ́ ara ẹ̀ ó ṣe bí iṣẹ́ ara ẹ̀ bí wípé òun ní láìmọ̀ wípé ní tòótọ́ òun ló ní nígbà tó máa parí iṣẹ́ ilé tẹ́ni tó ní ilé máa dé kọ́kọ́rọ́ ilé yìí ẹnìyẹn rí dádì ẹ ṣe iṣẹ́ ibi bẹ́yìn lẹ́ni bó ṣe yẹ kó rí nìyí bá kó kọ́kọ́rọ́ fún ẹ̀yìn lẹ́ni ilé mo rò pé ẹ̀ ní ṣe dáadáa ni bẹ́ẹ̀ ni wọ́n dẹ̀ tún rí ẹnìkan náà tí wọ́n gbẹ́rú iṣẹ́ bẹ́ẹ̀ fún tó kó gìtà láìmọ̀ wípé òun ni wọ́n ń kọ́lé fún arúgbó ọjọ́ ṣàánú fún mi
ibẹ̀ yẹn kọ́ ni mo ń lọ ní àárọ̀ yìí arúgbó ọjọ́ ṣàánú fún mi lórí ọ̀rọ̀ àti jẹ́nìyàn mi olúwa fi òpè dá mú ọlọgbọ́n lórí ọ̀rọ̀ àti jẹ́nìyàn mi brother mi ó lè jẹ́ fídíò kékeré ni wà á ṣe tí òjò ẹ lójú tá a máa sọ ẹ máa bá mi wá kiri concept tí bọ̀bọ́ yìí lò mí irú ẹ̀ rí concept yìí gan ni mo ń wá alágbára nínú àwọn ọ̀run lórí ọ̀rọ̀ àti jẹ́nìyàn mi lórí ọ̀rọ̀ àti láyọ̀ mi olúwa fi òpè dààmú ọlọgbọ́n ó ṣàdúrà ní orúkọ jésù kristi ti násàrẹ́tì lórí àti jẹ́nìyàn mi àtàwọn ọmọ mi àtọkọ mi lórí àti jẹ́nìyàn gbogbo ọtọ prayer members lórí àti jẹ́nìyàn gbogbo family matters members lórí ọ̀rọ̀ àti jẹ́nìyàn ìyá mi àwọn ẹgbẹ́ mi àtàwọn àbúrò mi olúwa fi òpè dààmú ọlọgbọ́n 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 ó kọ jésù olùbàlà olúwa fi òpè dààmú ọlọgbọ́n jésù kristi olúwa wá jésù olúwa wá ọlọ́run ṣàánú fún mi rángẹ́lì ìbùkún rẹ sí mi ní àárọ̀ yìí láti jíṣẹ́ ayọ̀ fún mi ọlọ́run sọ bẹ́ẹ̀ wọ́n kọ orin kan wọ́n ní áńgẹ́lì oníṣẹ́ ayọ̀ ọ̀dọ̀ mi ni a rán sí ojíṣẹ́ ayọ̀ fún dílé kan ẹ̀gàn dogo ilé mi ló kàn mo fẹ́ rí ọ áńgẹ́lì oníṣẹ́ ayọ̀ ilé mi ló kàn ní àárọ̀ yìí ó yá máa bọ̀ lọ́dọ̀ mi ìwọ áńgẹ́lì oníṣẹ́ ayọ̀ ọ̀dọ̀ mi ló kàn ilé mi ló kàn tó jíṣẹ́ ayọ̀ fún máa bọ̀ ní ọ̀dọ̀ mi ní àárọ̀ yìí máa bọ̀ nínú ilé mi ní àárọ̀ yìí ó ṣàdúrà ní orúkọ jésù kristi ti násàrẹ́tì alágbára nínú àwọn ọ̀run ọlọ́run ísírẹ́lì mo bẹ̀ ọ́ rángẹ́lì oníṣẹ́ ayọ̀ rẹ sí mi sáwọn ọmọ mi sí ọkọ mi sí gbogbo altar of prayer members sí gbogbo family matters members sí ìyá mi àwọn ẹgbọ́n mi àtàwọn àbúrò mi ní orúkọ jésù olúwa ránṣẹ́ ayọ̀ sí wa jẹ́ kí áńgẹ́lì oníṣẹ́ ayọ̀ jẹ́ kó wọ inú ilé wa wá jésù kristi olúwa wá jésù olúwa wá ẹ já sọ fún ọlọ́run olúwa lára àwọn tí yóò kọ́kọ́ give testimony nínú àwẹ jacob ti oṣù august yìí olúwa ṣe mí ní number one ṣe mí ní ẹni àkọ́kọ́ ọlọ́run yẹn sọ wípé èmi ni màá kọ́kọ́ jẹ́rí ságbára olúwa kọ́kọ́ jẹ́rí ságbára rẹ olúwa wípé ọlọ́run ń lò mí lórí prógráàmù yìí ìyẹn ò ní kí n má ní testimony mo rántí bíi friday méjì sẹ́yìn àbí bíi last week friday àbí bíi friday méjì sẹ́yìn tẹ́mi ọlọ́run ní pé ká dírẹ́sì dáadáa ó ní ká múra dáadáa mi ò tí kúrò lórí prógráàmù tọ́lọ́run ti fún mi ní ẹ̀rí tèmi àti ẹ̀tí ìkàlélúyà tí ọlọ́run ti fún mi ní ẹ̀rí tèmi wo eré ìje ni ẹ jẹ́ kí a jọ sá ní àsálà ọlọ́run ísírẹ́lì ṣe mí ní ẹni àkọ́kọ́ tí yóò jẹ́rìí sí agbára rẹ lórí àdúrà ààwẹ̀ jacob tí oṣù yìí olúwa ṣe mí ní ẹni àkọ́kọ́ tí yóò jẹ́rìí sí agbára rẹ ó ṣàdúrà ní orúkọ jésù olùbàdàn àtẹ̀mí àtàwọn ọmọ mi àtọkọ mi olúwa ṣe wá ní ẹni àkọ́kọ́ tí yóò jẹ́rìí sí agbára rẹ ní orúkọ jésù kristi ti násàrẹ́tì nínú àwẹ̀ jacob tí oṣù yìí olúwa ṣe wá ní ẹni àkọ́kọ́ tí yóò jẹ́rìí sí agbára rẹ bàbá yẹra yẹ ṣe wá ní ẹni àkọ́kọ́ tí yóò jẹ́rìí sí agbára rẹ jésù kristi olúwa wá ẹ̀mí ọlọ́run mà ní ká gbàdúrà yìí olúwa jẹ́ kí ẹ̀bùn mi la ọ̀nà fún mi mo ti fẹ́ wọnú command money lọ́wọ́ yẹ̀mí ọlọ́run sọ wípé ká gba àdúrà yẹn mi ò dẹ̀ mọ́ torí ẹni tí àdúrà yẹn fi jáde ṣùgbọ́n kọ́kọ́ tí mo mọ̀ dájú ni wípé nínú altar of prayer church without walls ọlọ́run kì í wí kó lóhùn bí bẹ́ẹ̀ mọ́
mo ba je olorun lo so fun mi o so fun yin pe olorun lo so be bo si je pe ki n so olorun lo so fun mi ma je ko ye ki n so olorun lo so fun mi o wa si okan mi be ni sugbon eleyi olorun lo so wi pe ki agba oluwa je ki e mi o la odo fun mi olorun israeli je ki e bu mi je ko la odo fun mi o ja dura ni oruko jesu alagbara ninu awon run je ki e bu mi o la odo fun mi Jacket Bama, you love the phone. Jacket Boko, you love the phone. You look all just so good. Oh, Jacket Boko, you look all just so good. At me at home, you are talking to me. At the boat of prayer members, at the family members. Yet, now we come as our brummy. Oh, Jacket Bola, you look all just so good. Jacket Bola, no four. How long do I need my woman? Jacket Bola, no four. Jesus Christ. Oluwa wa ani iseju bi mi lokun si olorun to po ni part agbara gbogbo imu buburu ti o fi on ni part ojo majo fun re jade gbogbo imu buburu si o fi on ni part ojo majo fun re jade o ya adura ni oruko jesu christ is the sanity gbogbo imo buburu ti o fi ni pa mi ni oruko jesu ojo majo fun re jade gbogbo imo buburu ti o fi ni pa mi ni oruko jesu ni pa mo mi ni pa ko mi ni pa gbogbo all family members ni pa gbogbo family matters members ni pa gbogbo iya mewe gbo mi atawo buru mi ni oruko jesu ojo majo fun re jade jesu christ oluwa wa fayin se dara ko mo wa fun igba koko mo so koko wi pe command the money kogogo ni program to man wa yenu page 13 wo mi e follow page ki e tu like ha man se program yen ni ago marun idaji la man bere sugbe eleyi ti a se ni anu ni special program ti olorun fi fun wa lati aliano ago mesan aliano ati je anything oni olorun pe fu wa ni awe jacobu sugbon ti command the money awon si oro olorun to wa nibe ni mo to olorun fi ti program yen leyin oni mo pin sibe Psalm 19 verse 1 to 3 ati Job chapter 3 verse 25 Bibeli so wipe ninu Psalm 19 verse 2 ojo di ojo fun ati oru di oru fi mo opolopo ti aye won ri bi o se ri loni oru ni o ti farahan sugbon nipa ikiye sara lo je ko wa si ipise arugbo ojo an lo nigba kan si oluwa mi gbogbo imo buburu si oru fi nipa mi ojo majo fun re jade gbogbo imo buburu ti oru fi han nipa mi ojo majo fun re jade o sha dura ni oruko jesu christ ti nazareth gbogbo imo buburu ti oru fi han nipa mi nipa omo mi nipa oko mi ojo majo fun re jade gbogbo imo buburu ti oru fi han nipa gbogbo awon efo ti ibi kakiri ojo majo fun re jade gbogbo imo buburu ti oru fi han nipa nipa the altar of prayer nipa glorious singers nipa family matters iya mi awon ipo mi eto aburo mi gbogbo imo buburu ti oru fi han ojo majo fun re jade ojo majo fun re jade gbogbo jesu ba jesu oluwa wa mo mi ayo ni mo fe oda olorun mi gbogbo imo rere ti oru fi han nipa mi oluwa je ki ojo fun mi lori gbogbo imo rere ti oru fi han nipa mi oluwa je ki ojo fun mi lori o ja dura bi oruko jesu oruko jesu oruko jesu gbogbo imo rere ti oru fi han nipa tebi ato ma taja ni oruko jesu arugbo ojo je ko jo fun mi lori ala ogbe mi ati oma taja do di mi muse yóò orúkọ jésù aláwọ̀ gbé ní àtàlẹ́ àtàwọn ọmọ mi olúwa jó di mímúṣẹ
orúkọ Jésù Olùgbàlà, àlá ògo wá sí ó di mí bó ṣe. Ní orúkọ Jésù Olùgbàlà, àwọn àlárẹ̀rẹ̀ wá olúwájọ́ wá sí ìbúṣẹ́. Ní orúkọ Jésù, àwọn àlárẹ̀rẹ̀ wá olúwájọ́ wá sí ìbúṣẹ́. Àlárẹ̀rẹ̀ ní táyà tọ́mọ olúwájọ́ wá sí ìbúṣẹ́. Ní orúkọ Jésù, jẹ́ káwọn àlárẹ̀rẹ̀ wá wá sí ìbúṣẹ́. Jésù Kristì, Olúwa wa, mọ́mí ayọ̀ ni mo fẹ́ Adonijah dé. Eka Isaiah 53 verse 5. Eka sinu mi ni igba meta. Isaiah 53 verse 5. Eka sinu mi ni igba meta. Emu. To ba sese le ra odidi park bottled water. Ke kasi ko je omi yen le ma Olorun yo da oku pada si yin lara emi aisan lara yin ni oruko Jesu Olugbara Olorun yo ba mi fi not jade alaafia Olorun yo si je ti ninu ipade ola e o give testimony ma ju te ba mi Job bi pe on buburu gbogbo ti ohun beru Olorun lo pada de ba o o bẹ̀rù ikú ọmọ ikú ọmọ dé bá o bẹ̀rù wípé kó má pàdánù gbogbo nǹkan mi o dé bá alágbára nínú àwọn ohun ohun búburú gbogbo tí mo bẹ̀rù jù láyé olúwa má jọ dé bá mi ó ṣàdúrà ní orúkọ Jésù ní orúkọ Jésù ní orúkọ Jésù ohun búburú gbogbo tí a bẹ̀rù jù olúwa má jọ dé bá wa ní orúkọ Jésù ohun búburú gbogbo tí a bẹ̀rù jù olúwa má jọ dé bá wa ní orúkọ Jésù ohun búburú gbogbo tí a bẹ̀rù jù olúwa má jọ dé bá wa ní orúkọ Jésù ohun búburú gbogbo tí a bẹ̀rù jù olúwa má jọ dé bá wa Jésù Kristì olúwa wa Jésù olúwa wa Jésù olúwa wa ẹja sọ fún Ọlọ́run olúwa bí òkùnkùn ti ń ká lójú ọjọ́ tí ògo ọjọ́ ń farahàn olúwa ká òkùnkùn kúrò lórí ògo mi I told you yesterday my glory hold on I told you that you should call me but you did not ẹja sọ fún Ọlọ́run alágbára nínú àwọn bí òkùnkùn ti ń ká lójú ọjọ́ kẹ́yìn kan sáré bá wa táì pọ̀ nìyẹn tí ògo ọjọ́ ń farahàn olúwa ká òkùnkùn kúrò lórí ògo jẹ́ kí ògo òbí ó farahàn ó ń ṣàdúrà ní orúkọ Jésù ní orúkọ Jésù ní orúkọ Jésù Olúgbàlà bí òkùnkùn ti ń ká lójú ọjọ́ tí ògo ọjọ́ ń farahàn olúwa ká òkùnkùn kúrò lórí ògo mi ní orúkọ Jésù Olúgbàlà olúwa ká òkùnkùn kúrò lórí ògo mi ní orúkọ Jésù Kristì ti Nazareti ògo òkùnkùn lórí mi lórí ògo mi lórí ògo àwọn ọmọ mi lórí ògo ọkọ mi lórí ògo gbogbo altar prayer members family matters members lórí ògo ìyá mi àwọn ẹ̀gbọ́n mi àti àwọn àbúrò mi olúwa ká ògo òkùnkùn kúrò Jésù Kristì olúwa wa Jésù olúwa wa ó ní orin kan tí a ń kọ lórí program yìí tá a bá máa fi kọ́ lẹ́ẹ̀kan ẹ máa grab ọ̀rọ̀ nìyẹn sọ wípé ọlọ́run mi tínútínú ni kí o fi ràn mí lọ́wọ́ gbé mi ṣe pẹ̀ kí olóore mi tá a bá máa fi kọ́ lẹ́ẹ̀kan ẹ máa grab ẹ̀mí ọlọ́run mi ọlọ́run mi tinutinu ni ki o fi ran mi lọwọ gbe mi se pe ki olore mi olorun mi tinutinu ni ki o fi ran mi lọwọ gbe mi se pe olóore mi ọlọ́run mi tinútinú ni kí o fi ràn mí lọ́wọ́ gbé mi ṣe pẹ́ kí olóore mi àmì lámẹ́.
meje ha mi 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 ni oruko Jesu Olorun mi fi tinu tinu ran mi lowo Oluwa yonu si mi tinu tinu re loni Oluwa fi tinu tinu ran mi lowo o ja dura ni oruko Jesu Olubale Olorun mi sanu fun mi Oluwa fi tinu tinu ran mi lowo fi tinu tinu ran omo mi lowo fi tinu tinu ran oko mi lowo ni oruko Jesu Olubale Oluwa fi tinu tinu re ran lowo ni oruko Jesu Oluwa fi tinu tinu ran wa lowo ni oruko Jesu alagbara ninu awon ohun Oluwa fi tinu tinu ran wa lowo ni oruko Jesu Olubale Oluwa fi tinu tinu ran wa lowo ati mi atawon bo mi atoko mi ati yemi awon egbo mi atawon aduro mi ati gbogbo to prayer members family matters members Oluwa fi tinu tinu ran wa lowo Jesu Christi Oluwa wa Olorun gbe mi se pe ki olore mi. Je ki awon olore mi da mi mo bi eni ti o ran won si. Oluwa gbe mi se ko nge awon olore mi. Je ki awon olore alaanu olurun lowo mi. Je ki won da mi mo bi eni ti o ran won si. O ja dura ni oruko Jesu ni oruko Jesu ni oruko Jesu. Olorun mi ni be o. Hatemi atawon mo mi atoko mi gbogbo to prayer members family matters members iya mi awon egbo mi atawon bro oluwa gbe wa se pe ki olore je ki awon olore alagun lowo wa je ki won da wa mo bi eni ti oro won si olorun jo abi je ki won da wa mo bi eni ti oro won si Jesu Christi oluwa wa Jesu oluwa wa e ma pe oruko Jesu le meta wa be si pa ase fun ojo re wọ́n bẹ̀rẹ̀ sí pàṣẹ fún òwúrọ̀ rẹ̀ bí ọjọ́ ènìyàn yóò bá dára òwúrọ̀ máa ń ṣe àfihàn pé orúkọ jésù lẹ́mẹ̀ta bẹ̀rẹ̀ sí máa pàṣẹ fún òwúrọ̀ rẹ̀ má gbàgbé command the money pàṣẹ fún òwúrọ̀ ni programu yìí ní abẹ́ ni àwẹ jacobu wa alágbára nínú àwọn pé orúkọ jésù ní ẹ̀mẹ́ta báwo lo ṣe fẹ́ kí òwúrọ̀ rẹ̀ orí pé orúkọ jésù bẹ̀rẹ̀ sí pàṣẹ fún òwúrọ̀ ọ̀sán àti alẹ́ rẹ̀ bẹ̀rẹ̀ sí pàṣẹ fún ọjọ́ rẹ̀ ó yà àdúrà ní orúkọ jésù ní orúkọ jésù ní orúkọ jésù mo fi orúkọ jésù mo fi gba ìṣàkóso ọjọ́ ìlú kúrò lọ́wọ́ àwọn tó ń lọ ṣẹ́rẹ́ tó ń lo ewé tó ń lo egò tó fi ń gba ògbólógbò mọ́ sí wọn ní orúkọ jésù ire mi rí àwọn ọmọ mi rí ọkọ mi kò ní jẹ́ torí olórí ọ̀nà yóò là fún wa ayé wa yóò sọ̀rọ̀ ògbó jáde ní orúkọ jésù Olùbàdàn a ò ní dìtàkudà a ò ní di rádaràdà ìrànlọ́wọ́ ọlọ́run kò dìde fún wa ní orúkọ jésù Olùbàdàn ayé wa kò sọ̀rọ̀ ògbó jáde ìmọ́lẹ̀ ògbó wa kò ní wọ̀ ní orúkọ jésù Kristi a ò ní dìtàkudà ní orúkọ jésù Olùbàdàn a ò borí ilẹ̀ ṣe rere orí wa kò ní sùnmọ́ àgbàrá ẹ̀jẹ̀ a ò ní jọ ẹni tó wá fún ibi a ò ní rógun àkóbá a ó rìnà kóre jésù olúwa wa ọlọ́run má jẹ́ ṣàmúgbó olóore bákan náà ẹjọ́ gbogbo èyí tí ẹ̀ṣẹ̀ ń wọlé sí àdúrà yìí fún ìgbà kọ́kọ́ a máa ń ní nǹkan omi kan omi yẹn ẹ máa fi iyọ̀ díẹ̀ sí ẹ fi iyọ̀ díẹ̀ sí omi yẹn lákàtà bá gba àdúrà sí omi yẹn tán ẹ mú díẹ̀ ń bẹ̀ ẹ bu díẹ̀ sí omi tí ẹ fẹ́ fi wẹ̀ ẹ lè fi wọ́n ilé yín ẹ lè fi wọ́n ilé yín lẹ́yìn àdúrà tí a fẹ́ gbà yìí màkà sáàmùsì omi wa màdé gba àdúrà sí omi wa ẹ jẹ́ ká pe orúkọ jésù Olorun mi má jẹ ṣàmúbọ olóore má jẹ ṣàmúbọ aláàánú má jẹ ṣàmúbọ olùrànlọ́wọ́ aláàánú olóore olùrànlọ́wọ́ mi má jẹ kí wọ́n di ọ̀tá mi ó ṣe àdúrà ní orúkọ Jésù ní orúkọ Jésù ní orúkọ Jésù Kristi ti Nazareti Olorun Israẹli mo bẹ̀ ọ́ àti èmi àtàwọn ọmọ mi àtọkọ mi àti gbogbo àwọn altar prayer members family matters members ìyá mi àwọn ẹgbọn mi àtàwọn àbúrò mi
Oluwa ma ja samugo olore ma ja samugo alanu ma ja samugo nuno lowo ni oruko Jesu ribara alanu nuno lowo wa ma ja ki won di ota wa Jesu Oluwa wa Jesu Kristi Oluwa wa Jesu Oluwa wa e je ka si omi wa ogo ni fun baba ati fun omo ati fun ebi mimo mo wa ni Psalm 146 e fi yin fun Oluwa fi yin fun Oluwa iwo kan mi nigbati mo wa laye ni omi o ma fi yin fun Oluwa emi o ma ko ni yin si Olorun mi nigbati mo wa e ma se gbekeyin ni awon omo alade ani ile omo eniyan lowo eni ti ko si ran lowo emi re jade lo o pada si erupe re ni ojo na gan iro inu re run ibuku ni fun eni ti o ni Olorun Jacob fun iran lowo re ireti eni ti nbe lodo Oluwa Olorun re eni ti o da run ati aye okun ati ohun ti o wa ninu okun ati ohun ti o wa ninu won eni ti o pa otito omo titi aye eni ti o se idajo fun eni ini lara eni ti o fi onje fun eni ti ebi npa Oluwa tu awon ara tubu Oluwa tu awon ara tubu sile Oluwa la oju awon afoju Oluwa gbe awon ti a te lori badide Oluwa fi awon lododo Oluwa pa awon alejo mo o tu awon alaini baba ati opo lara sugbon ona awon eniyan buburu ni yo daru Oluwa yo joba lailai ani Olorun re iwo Sioni lati ranjiran gbogbo e fi yin fun Oluwa ogo ni fun baba ati fun omo ati fun emi mimo mo wa ni Psalm 138 emi o ma yan tinu tinu mi gbogbo ni waju awon orisale emi o ma korin yin si o emi o ma gbadura si atempili mimo re emi o si ma yin oruko re nitori ise ife re ati otito re nitori iwo gbe oro re gaju gbogbo oruko re lo ni ojo ti mo kepe iwo da mi lohun iwo si fi agbara mu mi lara le ni okan mi gbogbo awon ba aye yo yan Oluwa nigbati won ba gbo oro enu re ni toto won ma korin ni ipa mo Oluwa nitori pe ti tobi ni ogo Oluwa bi Oluwa ti lega sibe ojubo awon onirele sugbon awon agberaga ni o mo ni okere rere bi emi ti le rin ninu iponju iwo ni yo so mi di aye iwo na owo re si ibinu awon ota mi owo otun re yo si gba mi Oluwa yo se ohun ti se ti emi ni ase pe Oluwa anu re duro lailai ma se ko ise owo ara re sile ogo ni fun baba ati fun omo ati fun emi mimo Psalm 126 nigba ti Oluwa mu iko lo si o ni pada awa dabi eni si nlaala nigba naa ni enu wa kun fun erin ati ahan wa ko orin nigba naa ni won wi ninu awon keferi pe Oluwa seun la fun won Oluwa seun la fun wa nitori nu awa nyo Oluwa mu iko lo wa pada bi iso omi ni gusu awon ti fi omi je fun irugbin yo fi ayo kore eni ti fi ekunrin lo ti o si gbe irugbin lowo looto yo fi ayo pada wa yo si wi ti re ogo ni fun baba ati fun omo ati fun emi mimo ni oruko Jesu baba yeraye agbe oga nitori pe iwo ni Olorun o yi pada Oluwa gba ope wa Olorun Israeli gba eyin wa eyin mi won ye gbo oro Oluwa Olorun awon mo gbe di eje Jesu o ye di na e di eje Jesu o ye di na e di eje Jesu o ye di na o rere gbogbo to ba si lo yi fun ko ma sise eyin mi won yi agbara idande
agbara ise ami ati ise iyanu oju ko oju agbara ise ami ati ise iyanu lese kese o ya ko ma wonu eyin omi won yi lo bi oruko Jesu olugbala eyin omi won yi o ye gba agbara Olorun adupe nitori ko ti gbo Jesu Christi Oluwa wa mo gbadura fun gbogbo eyin ti e darapo mo wa fun igba koko ni oruko Jesu olugbala eri la ti o fi mo wi pe Olorun si gbo adura bi ti igba ni ninu altar of prayer eri ti o fi mo wi pe Olorun fi anu down si yin ni oruko Jesu o ya e ma ri gba bi Oluwa ti be ti emi re nbe laye sibe gbogbo mi ji oju yin yen ni oruko Jesu Olorun ma nu be lati oni lo ki Olorun fi erin ayo kun yin lenu Jesu Oluwa wa mo ki gbogbo eyin mo mi eyin daddy mi ti ajo wa ninu adura yin lati anu ni oruko Jesu adura wa ko ni need ejo ninu command money mo ma so awon oro kan wi pe lara ise iranse ti Olorun gbele mi lowo ise anu ati iran lowo fun awon to ku die ka to o wa nibe sugbon ni giving out ti a se last mo so wi pe ikan lara members won mu wa bi aba wi pe ki n je ki reaching out pe boya a fe lo si orphanage home leni a fe lo si odo awon arugbo pe ki n je ko ma je ekan ninu osu ki gbogbo wa le ma mura fun sugbon eyin mo mi mi eyin daddy mi ohun ti mo fe so yi ki n se agidi fun awon ti ise won ba si nikan ni Olorun ko lo so fun mi sugbon ni ana ni o wa si okan mi leyin adura toni loruko altar of prayer mo fe ki a ta awon woli meje ni ore awon iranse Olorun meje mo fe ki a ta won ni ore to ba wu yin lati se e fi ranse sinu account number yi 23 666 908 37 23 666 908 37 Zenith Bank Oluwa Yemi Adeola ni osu ti o koja bi ati se niyan ata awon iranse Olorun meje ni ore sugbon ti osu to koja yen emi Olorun lo so emi Olorun lo wi ti osu yi o wa si okan mi ni o wa si okan mi ni pe ko yen ka gba adura to le to bayi ki a ma le fi majemu awon iranse Olorun ki a fi ti need mo ti pin sibe yen ki sagidi ma se temi oko mi a se ti won ati gbogbo eyin ti iye yin ba si mo wa fe fi oruko Olorun be ma send 200 naira si mi ko si iranse Olorun ti mo fe fun ni 200 naira mo fi oruko Olorun be yin ni mo ti pin account number sibe yen mo ti pin e sibe yen 23 666 908 37 mo fe ki a ta awon iranse Olorun meje ni ore ti Olorun ba wi ma so fun yin nibi bi pe mo gbo ohun oba orun ni eti mi mo gbo ohun arugbo ojo ni eti mi bi pe Olorun lo so wi pe ki a se eyi to ba ni pe ki n so wi pe ohun Oluwa ni ma so wi pe Olorun ni o ba mi so sugbon ni ana ni o wa si okan mi wi pe bawo ni a ti ma gba adura
to lagbara to bayi loruko altar of prayer ti ani le fi on ko se didi e won fi ko mi be so a ma ta iranse olorun meje ni ore okunrin merin obirin meta la ma ta ni ore obirin meta emi o si lara awon obirin meta yen mi o si lara awon obirin meta yen o mo se ti pati pati o ba le se ko ma se ma ejo ibada samuel mo so saju lekan ki se dodon mi o fi agidi mu enikeni and I don't think I force anyone to do it here. So please emi gbagbo ninu giving out. If you want to go and give it to old people, go and do it on your own. It is not by force. And listen to me. Mi o si lara awon woli obirin. Tori mi o nse woli. I am an evangelist. Awon to mo mi daada lori program yi. Àwọn tó mọ̀ mí dáadáa lórí prógrámù yìí wọ́n mọ̀ wípé láyé mi ò ní ẹ́và sọ nǹkan tí ọlọ́run ò bá sọ and that's Ibada Samuel mo ti blọ́ọ̀kì ẹ̀dà mi ṣùgbọ́n àwọn tó bá mọ̀ kọ́ sọ fún tó bá pẹ́ tó ti ń fi àwọn wòlíì àwọn ìránṣẹ́ ọlọ́run tó ń fi wọ́n yọ ẹnu a mọ̀ wípé yẹmi adé ọlọ́run sí lára wọn mi ò sí lára wọn so ẹjọ́ nítorí ọlọ́run ẹnikẹ́ni tó bá wù tó bá wá sí ọkàn yín mo sọ ṣáájú pé kì í ṣe agídí so ẹjọ́ torí ọlọ́run tó bá wù yín láti lọ fún àwọn arúgbó ẹ lọ fún wọn ṣùgbọ́n bí ó ti wá sí ọkàn mi ni mo sọ yẹn mo dẹ̀ sọ wípé ọlọ́run kọ́ ló sọ fún mi ṣùgbọ́n pé kò yẹ kí a gba àdúrà tó tó báyìí kí a má lè fi nkankan ṣe ìdìdí ẹ̀ so ọlọ́run máa ràn wá lọ́wọ́ ní orúkọ jésù tó bá wù yín láti ṣe é tẹ́yin náà fẹ́ darapọ̀ mọ́ àwa tí a máa ta àwọn ìránṣẹ́ ọlọ́run yìí lọ rẹ̀ ẹ fi ránṣẹ́ sínú 23-666-908-37 23-666-908-37 Zenith Bank lẹ́ni ló wù mí ká ṣe é lẹ́ni gangan ló wù mí ká ṣe é ti last month àwọn ìránṣẹ́ ọlọ́run náà la ṣe fún so ti this month àwọn ìránṣẹ́ ọlọ́run la ṣe fún tó bá di next month a mọ̀ wípé a fẹ́ múra ẹ̀ dáadáa
bójú ọ̀dọ̀ àwọn arúgbó la ń lọ, bójú ọ̀dọ̀ àwọn orphanage home bákan náà, bójú ọ̀dọ̀ ibi tó bá wù tá fẹ́ lọ a máa mọ̀ nígbà yẹn. Ṣùgbọ́n kò wù mí ká gbàdúrà tó tó báyìí, ká má fi nǹkankan ṣe ìdìdí ẹ̀. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́ ní orúkọ Jésù. Bí a ti lọ, Ọlọ́run Ísírẹ́lì kó máa bá wa lọ. Àdúrà wa kó gbà, àdúrà wa kò ní ní ìdìmọ̀. Ní orúkọ Jésù Olùgbàlà, àtẹ̀mí àtẹ̀yìn ní orúkọ Jésù, ọ̀nà yóò là fún wa. Ọwọ́ agbára Ọlọ́run yóò gbé ayé wa kúrò ní ojú kan. A ó máa yin Ọlọ́run wa. Jésù Kristì Olúwa wa. Ẹjọ́ bákan náà, program mi kan máa wáyé ní December 26. Program yẹn ni Family Matters. Mo máa ń sọ nínú program pé oríṣiríṣi àwọn ọ̀nà ni Ọlọ́run pe iṣẹ́ ìránṣẹ́ mi sí. Family Matters program yẹn, ó máa jẹ́ fún àwọn ìdílé àti àwọn singles ní December 26. No problem ma. Ìgbà tó bá tó nǹkan tí a lè pín fún àwọn ìránṣẹ́ Ọlọ́run méjèèjì náà ni màá tó pe fún wọn. So ní December 26 ni program yẹn máa wáyé ní ìlú Àkúrẹ́. A dẹ̀ ń gbèrò láti ṣe vest fún program yẹn. So tẹ bá ní interest nínú vest, no problem ma, no problem ma. A jẹ́ pé ọ̀la ni màá tó send ẹ, nítorí ẹ̀yin tí ẹ fẹ́ send ní ọ̀la. Ok sir. So ẹjọ́ a ní ní èròpà láti ṣe vest fún program yẹn. Tẹ bá ní interest nínú vest yẹn, ẹ lè máa pe Olúwa tó mi sìn sórí 081-306-204-49. Olúwa tó mi sìn 081-306-204-49. Ìyẹn fún gbogbo ẹ̀yin tẹ ní interest nínú vest tí a fẹ́ lò fún program December. Family Matters program ni. Fún gbogbo ẹ̀yin tẹ fẹ́ rí mi lójúkojú, mi ò ní church ibi tí Ọlọ́run sì pè mí sí rèé tí mo ti ń ṣe program. So number tèmi 080-360-7384 ni nọmba tèmi. Fún gbogbo ẹ̀yin mọ́mì mi, ẹ̀yin dájì mi, tẹni pé ó máa di ọ̀la, kò sí problem. A jẹ́ wípé ọ̀la ni màá tó send àwọn owó yẹn sí àwọn ìránṣẹ́ Ọlọ́run méjèèje. Gẹ́gẹ́ bí mo ti wí ṣáájú, mi ò sí lára àwọn méjèèje yẹn. Èmi fúnra mi máa fi tèmi kún ni. Ní orúkọ Jésù Olùgbàlà, Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Nírọ̀lẹ́ ìní ní aago 5 ìrọ̀lẹ́ Nigerian time ní Bible study nínú ibi tí ẹ ti ń wò mí yìí, nínú altar of prayer Bible study. Bí a ṣe pọ̀ yìí tí a gba àdúrà, ẹ jẹ́ kí a pọ̀ bẹ́ẹ̀ láti jọ study ọ̀rọ̀ Ọlọ́run papọ̀. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́ ní orúkọ Jésù. Ẹ jẹ́ kí a ṣorí ọ̀fẹ́ lápapọ̀. Orí ọ̀fẹ́ Jésù Kristì Olúwa wa. Ìfẹ́ mímọ́ ti Ọlọ́run, ìdàpọ̀ ti ẹ̀mí mímọ́, kí ó sọ̀kalẹ̀, kí ó máa bá wa gbé láti ìsinsìnyí lọ àti títí láéláé. Àmì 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 ní orúkọ Jésù. Ẹ jẹ́ kí a parí wo Alleluia ńlá 21 sí Ọlọ́run wa gẹ́gẹ́ bí ẹni tí àdúrà rẹ ti gbà. Ó yá o, Alleluia, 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 Ogo. A kú àdúrà, àdúrà wa máa gbà lórúkọ Jésù. Àdúrà wa kò ní ní ìdènà.
so ni aro la ago marun idaji ni ti aro la ma je ki ise ago meje ni ti aro la amen amen thank you so very much ni ti aro la ago marun idaji lo ma je amen thank you so very much ma amen so ejo in page ki e de tun like e bakan na amen thank you so very much ma amen amen mo dupe gan ni ma mo dupe thank you so very much for your prayers thank you ami jesu adura gbogbo wa ko ni need no have a wonderful day